Ẹkú àtijọ́ ṣe dáadáa ní àtijọ́ látàná àná náà la ṣìríra lánàá. Ẹ káàbọ̀ sínú abala lérèfé nínú ìròyìn ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè o bó lójú ọjọ́ lọ́dọ̀ yóò ẹ jẹ́ àmú pápá bí àwọn bàbá sọ̀nà àròjọ́ mùsùlùkùn lórí ti arákùnrin ọmọ Afẹ́nifẹ́re táwọn ajínigbé mú àti ìkófìrí Ọ̀gbẹ́ni lọ́rọ̀ tó fẹ́ sọ fún wa. Àwọn ọlọ́pàá ló ń bá wí ẹjọ́ ẹja tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Nigeria police, these are the people you should be tracking down. All this your cyberbullying, cyber stalking that you are tracking down, they are tracking people that are speaking the truth. Sharp, you don't track person where they abuse IG, person where they abuse, now don't track them down. Person where they do, they now say cyberbullying, cyber clinical. These are the people you are supposed to be tracking. These are the people that are bullying the cyberspace. Now they imagine kidnappers posting, they will post online. You cannot track them. These are the people you are supposed to be tracking. Now they go they bully the cyberspace. They are the one doing cyberbullying. Track them down. That tools wey una take dey track people wey dey speak online, we go abuse person girlfriend, wey na use it to track kidnappers. Thank you. Ó rà ẹjẹ́ kó mẹ́jọ sáré dé ọ̀dọ̀ arákùnrin yìí o apààyàn ló náà grandma rẹ̀ ló wá pa nítorí pé àáfàá kan ó jíṣẹ́ fún un wípé ìyá yẹn ní í ṣe ìyá bàbá rẹ̀ kọ́ ìyá rẹ̀ kọ́ àbúrò ìyá bàbá rẹ̀. Bó tẹ̀sẹ̀ ń sọ̀rọ̀ gan ọ̀rọ̀ rẹ̀ ò dá sáká èmi rò pé ṣé lè gbádùn sà ṣùgbọ́n gbogbo ń tán bí ó pàpà dáhùn o. Ó ní òun ìráàánú gbà nítorí ẹ̀ ni wọ́n ṣe nàka wọ́n tọ́ka ìyá ẹ̀ pé ìyá ẹ̀ ló ń ṣe òun ló dìgbà tí ìyá ẹ̀ bá kú ṣùgbọ́n nígbà tó ń dúró títí tí ìyá ò tètè kú ló ń bá ní kó ran ìyá lọ́wọ́ pé kóun kúkú pa ìyá yìí. Mo ní wọ́n mú wá tó ẹ̀yìn tèmi létí èèyàn kan láàrin wa náà ló sẹ́ǹdì ẹ̀ sí mi. Mo wá ń wò pé àìmọye wòlíì ló ti jíṣẹ́ fún àwọn èèyàn ló ti jíṣẹ́ fáwọn ọmọ wípé ìyá rẹ̀ ní í ṣe ọ́ àjẹ́níyá rẹ̀ àwọn tó ń ṣerú ẹ̀ náà wá o ṣùgbọ́n só lẹ́tọ̀ọ́ só bójúmu bí ọmọ ìṣeré mọ́bẹ láì ṣéèdì àwọn èèyàn tí ẹ̀ ń bú àfáà yẹn mu ní wò ṣe bí wòlíì gan jíṣẹ́ ẹrú ẹ̀ wọ́n ń jíṣẹ́ ẹrú ẹ̀ láwọn gbogbo ibi tó ń wọ̀ ọ́ lọ àwọn obìnrin ní sì máa wọ̀ bí kiri ẹ̀yìn obìnrin ẹ̀ mọ́ tójú bọ̀lé ìjọ ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu rẹ̀. Ayé Dẹ́rù Afis. wọ́n ti tọ́ ọmọ ọdún mélòó? Ọmọ 27 years ni sir. Ọmọ 27 years. Bẹ́ẹ̀ni sir. Kí ni ìdí tó fi ṣekú pa grandma ẹ̀? Ìdìbò mọ̀ kí n máa rà láàánú ni sir. Òkè máa ń Rí aláàánú. ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ àti pé báwo ni màmá yìí ṣe jẹ́ sí ẹ. Ẹ̀kọ́ tó fà ní pé mo kì í máa rí aláàánú ọ̀dọ̀ àfáà tí máa lọ àfáà Sàùtì orúkọ ẹ̀. Wọ́n yà sọ fún mi pé nígbà tí a bá kú èyí lè rí aláàánú. Sọ ọ́ ti sọ fún mi láti oṣù tó kọjá àbẹ̀ tó wá dóṣù yìí ni wàá gbégbèsè lórí ẹ̀ ni wàá ṣe inú àpòpá wọn. Ìgbà tó di oṣù tó kọjá Bẹ́ẹ̀ni ẹ ti sọ fún mi. ni wọ́n ti sọ fún ẹ. Bẹ́ẹ̀ni sir. Àmọ́ ní ìsẹ̀yìn kí ni tó fi pa màmá yìí? Ọ̀bẹ ni mo fi pa. Ọ̀bẹ. Bẹ́ẹ̀ni sir. Agbègbè wo ló fi ọ̀bẹ yìí sí lára wọn? Àyàpọ̀ bí mo fi sí. Báwo ló ṣe fọ̀bẹ yìí pa wọ́n? Mo fi gé wọn lọ́rùn ni sir. Ó fi ọ̀bẹ yìí ṣe kí ni? Mo fi gé wọn lọ́rùn ni sir. Ó fi gé wọn ní ọrùn. Bẹ́ẹ̀ni sir. Báwo màmá yìí ṣe jẹ́ sí ẹ gan? Ó jẹ́ bí àbúrò fún mọ́mí dádì mi. Àbúrò mọ́mí dádì mi ló jẹ́. Ó tó ọdún mélòó tí o fi wà lọ́dọ̀ màmá yìí? Àbójú kó lọ́dọ̀ wọn ti gbọ́ gidi gan gidi pẹ́ mi tó kó lọ́dọ̀ wọn. Ó tó ọdún mélòó tó fi gbé pẹ̀lú wọn? A máa tọ́jú bí ọdún mẹ́ta. Ọdún mẹ́ta. Bẹ́ẹ̀ni sà. Ìjẹ́ màmá yìí tọ́jú ẹ nígbà tó wà lọ́dọ̀? Ọwọ́ tó máa ń tọ́jú mi, wọ́n máa ń fún mi lọ́ṣẹ̀ wẹ̀ nìkan, a máa ń fọṣẹ wẹ̀. A máa ń fọṣẹ wẹ̀ ọṣẹ wẹ̀ àti bí akọ́kọ́ àlọ́ sódò kan lọ́ṣọ́ mi fún wa. Nípa ẹ̀kọ́ tó máa ń ṣe fún wa yẹn láti kékeré láti ṣe fún wa. Láti kékeré? Bẹ́ẹ̀ni sà. Kí lè di gangan tí ìwọ wá fi lérò àti pé bolo ti rí ọ̀fẹ́ tó fi pa wọ́n? Ọbẹ̀ orí market mo ti rí àwọn tó máa ń tẹ̀sán ibẹ̀ mo ti rí. So ìgbà tí mo lọ jáde sí lọ́sọ̀ pé bá ti kú màá tó rà láàánú. Tí ta ní bá kí ni wọ́n ní tó bá ṣe? Àti dọ́dọ̀ àfà wọ́n sọ pé tó bá kú ni màá tó rà láàánú. Tí bá tọrọ nǹkan. Tí ta ní bá kú? Tí ìyá ẹ̀ bá kú màá tó rà láàánú. Tí bá tọrọ nǹkan wọ́n kì í máa ń fún mi. Ó lè jọ sí nígbà míì pé oṣù àgbà. So nǹkan tó fà á nìyẹn tó fi máa fún mi. Tí wọ́n wáṣẹ́ lọ gan mo kì í máa ń ríṣẹ́. Wọ́n sọ pé wọ́n ní kó wà lára kó ọjọ́ bí ẹran ayé àbí kan ayé ṣá. Nǹkan tó fà á nìyẹn tí wọ́n kì í máa fún mi kankan. Nǹkan tó fà á tí wọ́n sọ pé ìgbà tó bá kú nítorí ìnáwó nìyẹn. So kí lè rà láàánú nǹkan tó fà á nìyẹn sà. Torí pé wọ́n sọ fún ọ wípé tí màmá yìí bá tó kú ló tó máa rí aláàánú. Bẹ́ẹ̀ni sà. Ọjọ́ kejì ló kú sà. Ọjọ́ kejì ni wọ́n kú. Báwo ló ṣe pa wọ́n, ibo ló gbà wọlé? Ojú wíńdò mo gbà wọlé sà. Ojú wíńdò ọ̀dọ̀ mo gbà wọlé. Ǹjẹ́ màmá yìí pariwo? Ọ̀rẹ́ pariwo máa fọ́ bù wọ́n lẹ́nu. Ó fọwọ́ bò wọ́n lẹ́nu. Bẹ́ẹ̀ni sà. Ó wá. Inside the bush. They are running inside the bush. They are running inside the bush. Look at that. Only slap me because I refuse to settle you. You slap me because I refuse to settle you.
You will see what you have never seen in your life before. You will see. Ogbeni police, divisional police love me. Let's represent them because I refuse to settle them in my vehicle. Because I refuse to give you 500 naira. You do not see yourself. If you don't answer to CP, don't say that. Ẹ wo ẹ̀ńtẹ́rì tó ń pariwo yẹn ó ní olórí àwọn student ní Polytechnic of Delta ó ń lo olórí àwọn SUG. Àwọn ọlọ́pàá ló dá dúró ní Delta ńbẹ̀ náà ni o tí ó sì jẹ́ wípé wọ́n fẹ́ gba tọwọ́ ẹ̀ alọ́kó lóhùn kíbi ó ní lórí 500 naira wọ́n dá ń dúró nínú mọ́tò wọ́n á ń béèrè 500 naira ló ń bá kọ̀ lóhùn ò fún wọn. Mo wá ní ìwọ náà ń pariwo they want to pa ọ́ wọ́n fẹ́ pa ọ́ wọ́n fẹ́ yìnbọn lù ọ́ wọ́n sì ń tàn ọ́ lọ sínú igbó ọpẹ́lọpẹ́ arábìnrin bóyá girlfriend díẹ̀ ní àbíyàwó rẹ̀ tí ẹ̀ ń fa padà wọ́n wà pàyìnbọn yẹn o ṣùgbọ́n òkè náà yìn sí ó mójú wọn ó kù sọ́wọ́ ọlọ́pàá bọ́n bá ṣiṣẹ́ wọn ajínigbé ń pààyàn àwọn ọlọ́pàá náà ń ṣe tiẹ̀ oríṣiríṣi kan ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kan sì wà bẹ́ẹ̀ wọ́n láwọn ń ṣòṣèlú wọ́n láwọn wà nílé ìgbìmọ̀ asòfin àwọn kan láwọn adájọ́ àwọn kan oríṣiríṣi kó sàn gbogbo ẹ̀ ti di bùlú bàlábàlá bùlú gbogbo ẹ̀ ti dojúrú ṣé bá yẹn ń ṣèjọba rẹ̀ kò ṣètò kò sí nǹkan kan anybody ló lè mú yẹn kan tí ó sì gbẹ̀mí rẹ̀ gbogbo kéèsì tó ti ẹ̀ ń lọ káàkiri lórí ẹ̀rọ ayélujára ní ìsìn wọ́n pààyàn ni wọ́n gbẹ̀mí yàn ni wọ́n pààyàn ni wọ́n gbẹ̀mí yàn ni. Mọ́mí ẹ gé sí 76. èyí tó wà wájú yẹn elé ẹ sì gé sí bíi mẹ́ta sí báyẹn. Ọ̀gá mi ó sì lè lọ mẹ́rin náà. ẹ gé sí mẹ́ta. mọ́mí ó kéré ó ti tóbi jù ọ̀kanjú àlẹ́ tó bá jẹ yẹn. ẹ wulẹ̀ lọ́lọ́lọ́. ayé jìbìnrin ẹ̀ wọ̀. kí ló dé tẹ̀yìn ọmọ ìdààmú ìyá oníyàbá tí ẹ̀ tún fẹ́ lè ṣe kọ́tẹ́ǹtì ni ẹja aries pẹlẹbẹ tí ò lára ẹni o mọ kí mọ̀mọ́ kọ́ mọ́ gé sí 17 kọ́ mọ́ gé sí 19 kí ló dé ẹjẹ́ kó bẹ́ẹ̀ ẹjẹ́ àdọ́dọ̀ Buhari náà sọ̀rọ̀ o lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o wọ́n ní kò náà kọ̀wé bíi ti iye kan rẹ̀ Babangida ẹjẹ́ agbọ́n tí Buhari fi dáhùn ó lóun ò kọ̀wé ó lóun láwọn tó sẹ̀wọ̀n lóòótọ́ ó ní ṣùgbọ́n òun ò ní kọ̀wé nítorí tiwọn nítorí òun ò fẹ́ banú àrọ́mọdọ́mọ wọn jẹ́ kán mọ̀ ka ìwé yẹn kásìrí wọn mọ̀ tùmù ní oríṣiríṣi ó lóun ò kọ biography òun ní èbó tí ó ti ẹ̀ fi kọ́dà. Some people said I should write a book. I don't think I will ever write a book. Mainly, I don't want to hurt anybody. Hurting in the sense that there are certain people that I cannot resist abusing. But that hasn't got anything to do with their children and their grandchildren. So I don't want to hurt their children and grandchildren. So for the sake of their children and grandchildren, I have left them. Ọ̀nà láti gbọ́ lẹ́nu Buhari wọn ẹjẹ́ àdọ́dọ̀ àwọn aláṣọ ẹbí yìí ó wọ àǹkárá ó jẹsẹ̀ mọ́ pátì kan rèé tán ti ń pín odidi adìyẹ òmù ní sanbọrí ni torí oríṣiríṣi ìtumọ̀ làwọn èèyàn ti ń fún ó bó jẹ́ pàtàkì àwọn andas bọ́ẹ̀ lè rírú ẹ̀ wọ́n máa pín adìyẹ kí ni torí kíni àwọn èèyàn wá ń sọ wọ́n ní ṣe bẹ́ẹ̀ ní òṣòwò Nàìjíríà ni wọ́n lówó wà wọ́n ní irú pátí táwọn èèyàn fẹ́ máa lọ rèé wọ́n ní location kẹ́ ẹ fáwọn location mo ló ga odidi adìyẹ kọ̀ọ̀kan tẹ̀ ń wò ó ní ìsìn wọ́n ní yóò tó 10k sí 15k o mo ní ṣe lóòótọ́ adìyẹ tí wọ́n tó ń wọ́n ní lélẹ́yìí tí àwẹ̀ tiẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ wọ́n ládìyẹ tí wọ́n lè tiẹ̀ wá tóbi gan-an ni tí ó gbé èèyàn náà pín fún àbí àwọn Ọlọ́run ló mọ iye aṣọ tí wọ́n ti rà Ọlọ́run ló mọ iye owó tán fi ra aṣọ kan tó lè gba adìyẹ kọ̀ọ̀kan Nàìjíríà fọ̀ṣọ́ lójoojúmọ́ ẹgbẹ́ kí lẹ́yìn rí sí ṣé tó bá pín rẹ̀ fún yín ṣe é gbà ṣé ẹ̀ ní rò pé nǹkan míì ni kò sí nǹkan kan bẹ́ẹ̀ bí kéèyàn ti pàdé láìfù ni ibi kan náà lẹ jẹ́ ń bẹ̀ àbí ẹ bá jẹ síkìm bẹ́ẹ̀ náà ìbọn ti pa yẹn ni nípa tí ń tẹ̀ lọ kí wá ló ń bẹ̀yìn lẹ́rù náà bá fún yín ní láìfù wọn. wọ́n fi odidi adìyẹ ṣe sọfẹ́ ní ẹjẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ adé ìlú yìí ẹjọ́ tá ń lè sọ ojú títì ibi tí kíní ti ṣẹlẹ̀ ibo lẹ́rù kó ti ṣẹlẹ̀ Èkó ni kò ju Èkó lọ Èkó náà lẹ́tí mọ́ in fact gan nígbà tí èmi wà ń lu òkè n ò rí mọ́tò tí ń gbé kinní tó báyìí rí bóyá lẹ́ẹ̀kan lọ́dún bẹ́ẹ̀ aráàlú òyìnbó kan tó bá wá tó gbé kọ̀ǹténà wá Èkó ní oríṣiríṣi nǹkan báyìí ti máa ṣẹlẹ̀ àwọn ará Èkó náà ló jù sí mi ẹ wo bó ṣe ń gbé ewu lọ ṣé kò sí road safety lẹ́kọ̀ọ́ mọ́ ni àbí kí iṣẹ́ àwọn road safety rèé eléyìí ní agbára ó sì ṣe báyìí gbé kó láti odidi Àpápá ó sì ń fẹ́ gbẹ̀ wọ́ bọ́ ẹ wo mọ́tò kan ló tún ẹ wo ibi tí yẹn náà tún ti overtake by the right
tó bá wá ṣẹlẹ̀ ní ìsìn wọ́n mọ̀ ní kinní kan ṣe kinní kan ó dáwọ́ èmi tí mójú tèmi kó ń bẹ́ẹ̀ já lọ́dọ̀ àwọn àbókí ara páànù we buy condemn wọ́n láwọn náà ń dọ́gbọ́n sí mo ní gbogbo èèyàn ló ń dọ́gbọ́n sí Nàìjíríà kí lẹ́rí tó ń ṣe yìí ẹja àti ẹ̀kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn náà ẹni tí ń bí níbèrè tí ò lè dáhùn. Why you put the sand inside? Why you put the sand inside? Àti ẹ̀dùpẹ́ lọ́wọ́ Ọlọ́run eléyìí kì í ṣe oúnjẹ bóyá wọ́n ń bu yẹ̀pẹ̀ tó fi ń ta eléyìí inú agolo ló ń bù sí àwọn tí máa ń ṣagolo ṣàkọ̀ndẹ́mù kiri ni wọ́n máa ń tà wọ́n máa ń gbé sórí ìwọ̀n ni níbi tí wọ́n máa ń gbé lọ náà wàá dọ́gbọ́n wípé ó dáa o bọ́n kan náà ṣe máa ń ṣe àwọn kan tí ń ra báàgì ẹ̀wà ní ìsìn wọ́n ń di òkúta sínú báàgì ẹ̀wà láti jẹ́ kó wúwo wọ́n lòun làwọn eléyìí náà ń ṣe pé káwọn kìíní yẹn lè wúwo lórí ìwọ̀n wọn ló ga o Nàìjíríà ọgbọ́n burúkú ti wá yí gbogbo everybody po. Bẹ́ẹ̀ báyìí ẹjẹ́ adé ọ̀dọ̀ arákùnrin tí máa ń sọ̀rọ̀ nípa àwọn tí ń kọ́lé lẹ́kọ̀ọ́ tí máa ń gbé owó lé àwọn ará diaspora náà máa ń gbájú máa gbọ́ re 100 billion wá tó o bá fẹ́ ra lé sí Lẹ́kì wọ́n wá láwọn kan kàtígórì kan tí wàá ṣẹ́yọ ní ìsìn tó jẹ́ wípé dọ́là euro pounds wọ́n lòun ni wọ́n ń gbà arákùnrin ni máa ń sọ̀rọ̀ lòdì sí yẹn AFCC náà ti wá dá sí báyìí ó ní àwọn náà ti wá tẹ ibi tí wọ́n lè fi àdírẹ́sì ránṣẹ́ sí tẹ́ ẹ bá ti kófìrí anybody tẹ́ fẹ́ ra lé lọ́wọ́ rẹ̀ àbí ẹ fẹ́ gbalé gan ni ẹ fẹ́ rẹ́ǹtì lé Lẹ́kì tó ní ẹ̀rí mọ́ mú dọ́là wá wọ́n ní ẹ sẹ́ndì àdírẹ́sì ẹ sẹ́ndì ẹ̀rí sáwọn ẹ já sí ohun rẹ̀ lẹ̀ kájọ gbọ́ kí ló dé tẹ́ mọ́ ná dọ́là níbi tí wọ́n ti ná náírà. Send those petitions. Any company you know that is charging in dollars, they are trying to cripple the Nigeria economy. Send those petitions to the EFCC. The EFCC has joined this movement, and they are encouraging Nigerians as well to join this movement. It's the collective responsibility of every Nigerian to protect the Nigeria economy. Ṣùgbọ́n àwọn Nàìjíríà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mentality wọ́n ní dey play lórúkọ Ogbeni wọ́n ní bóyá ọ̀nà gbé next wọ́n nítorí gbogbo tí ń protect Nàìjíríà ò tí ì happen sí ni wọ́n ní when Nigeria happen to him wọ́n ní fúnra rẹ̀ kò ní bọ́n dásà pé òun fẹ́ mọ́ gbárùkù tí ò work kò ní bọ́n dásà rẹ̀ mọ́ ṣùgbọ́n àwa ní ká fi hàn yín ní o nítorí àwọn tó ń gbowó ń dọ́là náà lórí wípé wọ́n fẹ́ gbélé lẹ̀ fún yín wọ́n fẹ́ rẹ̀ǹtì ilé fún yín àbí wọ́n fẹ́ talẹ̀ fún yín wọ́n fẹ́ talẹ̀ fún yín Lẹ́kì tó bá tiẹ̀ ti gbọ́ pé diaspora ló wà báyìí dọ́là náà fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ mi ò rírú mọ̀nà fìkì irú eléyìí rí gbogbo wọn pátápátá náà tọwọ́ bá bà wọ́n kò sí ní tí fi ń ṣèyàn justice náà gbogbo ẹ̀. Ibẹ̀ yẹn jẹ́ wá sáré dé Sókótó níbi tá a ti gbọ́ pé ẹgbẹ́ kan tó ń ṣaṣojú fún gbogbo mùsùlùmí káàkiri àgbáyé oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n ṣẹ̀ dálẹ̀ ni torí àwa ò gbọ́ rí bóyá ó sì ti wà ti pẹ́ NSCIA tí ẹ̀ǹtẹ̀ ń wò ń bẹ̀ náà òun ló lórí wọn àbí wọ́n ní ó ti wá pè wípé tax bill táàrẹ Tinubu ń propose fún Nàìjíríà wọ́n ní gbogbo ohun tó bá máa kọlu sàríà ń bẹ̀ wọ́n ní kán mọ́ fi sí o mo ní àmọ̀rógó lórí sàríà ìṣàǹgùn abájọ tó ṣe fẹ́ mọ́ spread gbogbo irúgbìn burúkú káàkiri ilẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ sàríà wọ́n ní tó bá ní í ṣe pẹ̀lú inheritance àti jogún àti nípa marriage ẹ̀mọ̀pọ̀n náà máa fẹ́ àwọn underage jù mbẹ́. mo ní ṣé sàríà tún fààyè gba underage ni láyé tí gbogbo ayé ti move on yìí 2025 mo wá ń wò pé sàríà ń conflict pẹ̀lú òfin Nàìjíríà odidi òfin àtòfin àtòkèrè wá Yorùbá ẹ ti sùn ẹ mọ́ sùn o. bẹ́ẹ̀ ni báyìí ẹ jẹ́ wá sáré fún yín ní summary gbogbo ń tẹ́ dé bá nínú àkójọpọ̀ ròyìn eléyìí tẹ́ ń wò yẹ́ dé bá ń bẹ̀ níbi tá a ti gbọ́ pé magistrate court kan lébùté mẹ́ta ní Yaba area lẹ́kọ̀ọ́ wọ́n ti tú okùn lọ́rùn Naira Marley àti Lare àti Prime Boy àti kan bíi mánéjà olóògbé Mohbad tẹ́lẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹ tún bá ilé ìgbìmọ̀ asòfin tèkó pàdé níbi tá a ti ń gbọ́ wọn ní ó ṣeé ṣe kí ìyáàfin Miranda tó gba ipò lọ́wọ́ Ọbaṣá wọn ló ṣeé ṣe kàn náà fipò lẹ̀ ẹ tún bá ọ̀rọ̀ tí Mohbad lẹ́kùnrẹ́rẹ́ nípa ìdí tí bàbá rẹ̀ ò tí ì ṣe fi àbájáde èsì autopsy tán ṣe torí wọ́n ti ṣe àti ìdí tán ṣe ń dìlé torí ọwọ́ bàbá ló wà ní ìsìn lórí ọ̀rọ̀ DNA wọn lọ́wọ́ bàbá ló kù sí báyìí ìdí yẹn gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀bà ń bẹ̀ lónìí bẹ́ẹ̀ náà ni àtúndí ọ̀dọ̀ El-Rufai yánpọnyánrin ìjà àjàkú akátá fẹ́ bẹ́lẹ̀ láàrin òun àti ààrẹ Tinubu
níbi tí El-Rufai ti gbẹnu sí báyìí tó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé ààrẹ Tinubu pé wọ́n forúkọ ń sára àwọn mínísítà tán pírísẹ́ǹtì ní ọjọ́ sí pé wọ́n kàn tàn òun ní pé rọ́nà ń pa mò ń bẹ́ẹ̀ náà ni agbẹnusọ ààrẹ Tinubu náà jáde tán wípé kó yé sunkún bíi bèbí mọ́ bẹ́ẹ̀ náà ni Nuribadu tọrọ náà bá òun náà jáde torí ó fẹ̀sùn kan Nuribadu náà ó ní Nuribadu fẹ́ bà orúkọ ń jẹ́ ó nítorí wípé ó fẹ́ ṣe president ní 2031 ó sì fẹ́ báyé gbogbo àwọn yòókù jẹ́ nílẹ̀ haúsá mo ní ẹ báyé ara yín jẹ́ kò kàn wá gàǹbàrí pa fúlàní kò lẹ́jọ́ nú lọ́dọ̀ tiẹ̀ ó dà àtàwọn yòókù náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìròyìn pọ̀ náà àkójọpọ̀ ìròyìn ẹ bá pàdé lónìí ẹ mọ̀ múra lẹ̀ o ṣe ẹ ti múra lẹ̀ ẹ bá pín báyìí ẹ bá yọ ó yá ẹ jẹ́ ànìṣó lọ́dọ̀ gáà mi lé agbára Ọ̀gbẹ́ni Bobby kan gbé adébẹ̀ ń tààràtààrà ẹ bá pín báyìí ẹ bá yọ. tá a bá sọ wípé àṣírí kéèyàn dàbí ọ̀dọ́ pẹ̀lú bí ọjọ́ orí rẹ̀ ṣe ń dàgbà sí òsì nínú ìgò ìyàrá ìwádìí ìmọ̀ sáyẹ́ǹsì tàbí ìyanu mẹ́rìírí ṣùgbọ́n àṣírí rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀. ìwé yìí ń ṣàwárí ìlànà pàtàkì fún ìgbé ayé tí yóò pẹ́ kánrin kése kì í ṣe kéèyàn pẹ́ lásán o ṣùgbọ́n kéèyàn gbé ìgbé ayé tó dára pẹ̀lú àlàáfíà ìfaradà àti ayọ̀ nínú gbogbo ìpele ayé rẹ̀. ra ìwé ageless living unlock the secret to staying young as you grow lónìí kí o lè bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ sí ìgbé ayé kánrin kése. Babájídé Moronfolú òǹkọ̀wé ageless living unlock the secret to staying young as you grow ó jẹ́ akọ̀wé akọ́ṣẹ́mọṣẹ́ kan tó ní ìrírí tó gbòòrò nínú ìbánisọ̀rọ̀ ìròyìn ìmọ̀ sáyẹ́ǹsì nípa ìwà ènìyàn àti ìtọ́jú àìsàn ó ti jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n tó ń fohùn polongo ọjà ní Nàìjíríà nígbà kan rí Association of Voiceover Artists of Nigeria AVOA ó tún jẹ́ ọ̀kan nínú àwọn tó dáńtọ́ tó sì gbẹ̀yẹ nínú ètò rédíò ní Nàìjíríà yẹn Nigeria Media Merit Award NMMA 2007-2008 àti olùgbà ẹ̀bùn ìdàgbàsókè iṣẹ́ tẹlifíṣọ̀n Nigeria Media Merit Award 2008-2009 ó tún gba ẹ̀bùn kárí ọdún 2022 ní Integrated Care Solutions Bayshore Healthcare Canada. ra ìwé ageless living unlock the secrets to staying young as you grow tí Babájídé Moronfolú kọ lónìí ó wà lórí Amazon fún àwọn tó ń bẹ ní Nàìjíríà ẹ lè kàn sí Concrete Communications Limited 8 Musa Ako Estate Musa Ako Close off Akin Shiyemi Street off Allen Avenue Ìkẹjà Lagos ẹ sì tún lè pè 0703 6745 550. ó yá ajá dúró ràn mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́ ajá dúró ràn mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́ tó bá dúró ràn mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́ má kígbe olóko àgbọ̀ fẹ́rẹ́kúfẹ́ àgbọ̀ ò àgbéwádé fẹ́rẹ́kúfẹ́ ajá dúró ràn mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́. àwọn folk song tá a mọ̀ kọ ní kékeré nù bàbá wa kan fi kọrin ṣùgbọ́n kò sí assignment lónìí n ò sì béèrè ẹni tó kọ mo kàn fẹ́ kọ àwọn folk song kọ̀ọ̀kan eléyìí tẹ́ ẹ bá rántí náà ẹ mọ̀ bá ń kọ bóyá láì méjì lẹ̀ lè kọ́ ń bẹ̀ bá ń kọ sínú comment section bẹ́ẹ̀ náà la tún máa ń kọ̀ọ̀kan wípé lékè lékè bà mí lékè ẹ̀yẹ àdá bàbá mi lékè ìkan náà wà aeroplane tó mi lọ bá mi kíyà mi ẹlẹ́kọ ẹ̀kọ́ méjì rẹ̀ ó yó mi ó yó mi ó yó mi ajáwé wòró sọ ó wọ báàgì sápá kan ó wọ gèlè ó létí ró gbàmúgbàmù jìgìjìgì gbàmúgbàmù eléyìí tí mo wá fẹ́ fi wọlé gangan tó ró bá ìròyìn tòní mu àti ibi táwọn wọlé sí níta àkọ́kọ́ mẹ́nu bà àbí kí n kọ́kọ́ kí n tó kọ́ ni ẹ̀jẹ̀ ń kọ́lẹ̀ ẹ ó pa àbúrò ó sì ka ẹ̀gbọ́n pa àbúrò àjàǹtí èlé ó pa àbúrò ó sì ka ẹ̀gbọ́n pa àbúrò kí n tó kíra mi kí n tó kí ẹ̀yin náà àkọ́kọ́ dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run gbogbo yìí gbogbo ògo gbogbo agbára gbogbo ọlá lórí ọ̀rọ̀ tí Mohbad ọ̀rọ̀ wà ń bẹ o wọ́n ti dá àwọn Naira Marley àti Sam Larry àti Prime Boy wọ́n ti ilé ẹjọ́ kan ilé ẹjọ́ magistrate kan ní Yaba lẹ́kọ̀ọ́ ń bẹ̀rùn wọ́n ní wọ́n ti dá wọn láre o wọ́n ti tú wọn lẹ̀ o wọ́n ní gbogbo ohun tó bá jọ mọ́ ọ̀rọ̀ Mohbad ẹ̀ ń wá justice fún Mohbad wọ́n ní kẹ́ ẹ mọ́ pè wọ́n sí wọn. lélẹ́yìí tí bàbá Mohbad sì ń tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ pé kò sówó lọ́wọ́ òun kò sí bóun ó ṣe kò sì sí lọ́ọ̀yà mo ní gbogbo lọ́ọ̀yà tí bàbá Mohbad gbà nǹkan mo gbọ́ pé wọ́n gba lọ́ọ̀yà fún wọn nígbà náà
kí ló wá dé tó àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ẹ wo bí tọ́rọ̀ ìwà tó bá dé. bẹ́ẹ̀ náà là ń gbé máa nǹkan bọ̀ wá fún yín máa yẹn bóyá African television direct ọ̀gá wọn ń bẹ̀ tó jáde ńgbà kan tó ní owó wà lọ́wọ́ òun fáwọn èèyàn lówó ó gbìyànjú tí ẹ̀ ń gbà náà ṣùgbọ́n ń gbò yá tí gbogbo ayé ti mọ̀ pé ó ti tọwọ́ bọ̀ nǹkan kan pẹ̀lú bàbá Mohbad àwọn èèyàn accuse ẹ̀ pé tó fẹ́ mọ̀ fi justice for Mohbad mọ̀ wá pawó ni tó bá ṣe justice tó bá ṣe charity ní ìrántí Mohbad ìyẹn ọ̀tọ̀ akọ́kọ́ ń dàjà justice náà ẹ wá palúrúpọ̀ mọ́ sápàtà ó sọ̀rọ̀ ó sọ àwọn ọ̀rọ̀ kan ó tú àwọn kúlẹ̀kúlẹ̀ kan wá tí ẹ rò pé bóyá tí corona bá fi bẹ̀rẹ̀ ní on the 28 pé bóyá wọ́n ń pè gba àwọn tán túlẹ̀ ṣùgbọ́n wọ́n ti tú okùn lọ́rùn prime boy o wọ́n ní kí ilé ẹjọ́ kankan mọ̀ pé prime boy sí mọ́ láwọn èèyàn wá ń bí mi wípé Ọ̀gbẹ́ni Bobby gbé wá débẹ̀ àmọ́ nígbà tọ́rọ̀ ìkọ́kọ́ ṣẹlẹ̀ lórí Facebook ìwọ náà tẹnu bọ̀ pé kí ló ṣẹlẹ̀ gangan wọ́n wá bring yín to the speed kó tó di pé corona kẹ́ ẹ lè mọ expect àwọn tẹ́mọ̀ kẹ́ ẹ lè mọ iye àwọn tẹ́mọ̀ expect ojú àwọn tẹ́mọ̀ expect oúnjẹ bí ẹni pé nọ́ọ̀sì nìkan àtàwọn kan náà tán ló wà bẹ́ẹ̀ lọ́jọ́ tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ kì í sì ṣe nọ́ọ̀sì àti ẹnìkan ló wà ń bẹ̀ oúnjẹ bí ẹni pé àwọn náà fẹ́ forí kó báyìí o. ẹ sì mọ̀ pé àwọn Mohbad náà jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ń lọ ń bọ̀ bí ilẹ̀kẹ̀dì ó ti ráàyè ẹjọ́ báyìí ẹjọ́ tí ó rò tẹ́lẹ̀ interview tí ó grant tẹ́lẹ̀ ó ti ẹ̀ sọ lòun ṣetán àti ṣe DNA ó lọ́wọ́ bàbá Mohbad ló wà báyìí kí ló wá ṣẹlẹ̀ arákùnrin yìí ó jẹ wá lábọ̀ kí ló dé tí bàbá Mohbad ò tí wọ́n náà ti ṣe autopsy tí wọ́n náà ìjọba ṣe tiẹ̀ gbogbo àná la pariwo pé àpò lẹ́sẹ̀ sí autopsy tẹ̀sùn pé conclusion mọ́kú tó pa bàbá sì yarí gbogbo àná la fọ́ sí èmi ò wá blame èèyàn kan o n ò sì wá side èèyàn kan so gbogbo wọn ló ní lọ́wọ́ pátápátá gbogbo àwọn tán play ẹ̀ ìyàwó wọ́n bú Ìyábọ̀ Òjó náà nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ wọ́n ní ó fẹ́ dàrú ni wọ́n rán wá ni ńdò ìyá náà èyí Yọ̀mí náà nísìn wọ́n ti ń sọ fún pé wọ́n rùn náà wà ní láti ẹ̀mú fọ́nrán ẹ̀wà fún nítorí wọ́n fẹ́ ṣe mega rally báyìí wọ́n náà wọ́n náà fẹ́ ṣe mega rally fún bàbá Mohbad tán sí autopsy kí ló tàn jẹ́ àwọn ọmọ Nàìjíríà lábọ̀ ẹ sì gbà pé ẹgbọ́nú ọ̀rọ̀ Wùmí bàbá yìí náà mẹ́nubà tí Wùmí sọ wípé bàbá Mohbad ń sọ fún un pé tóun bá wá ṣe DNA tán nísìn tó bá happen pé ó wà positive pé ọmọ Mohbad ní Liam pé kò ní wá sọ́ọ̀ta pé Wùmí ò gbọ́dọ̀ wá sọ́ọ̀ta kò sì gbọ́dọ̀ gbé ń lọ ilé ẹjọ́ wọ́n ní tó ń dá DNA dúró nù báyìí torí Wùmí ti ṣe tán ìyá Mohbad náà ti fọwọ́ sí bàbá Mohbad ló kàn báyìí Wùmí sì ń sọ pé bọ́ọ̀ lẹ́sẹ̀ ní kò mọ́ pè lẹ́jọ́ ládùúró ẹ̀sùn lẹ́bi kan àwọn èèyàn wá ní bóyá yẹn ni ó jẹ́ kí Wùmí náà mọ́ gara pé òun ti ṣe tán pé òun fẹ́ ṣe DNA kí ló dé òun náà dúró látijọ́ yìí tí ò ṣe DNA ló mọ̀nù lọ́wọ́ ó ń gírífù ọkọ rẹ̀ lọ́wọ́ wọ́n ní kí ni mo ní Ọlọ́run nìjẹ́ ó ṣẹlẹ̀ sí gbogbo wa lọ́rọ̀ kan á gbé yín débẹ̀ á fún yín kúlẹ̀kúlẹ̀ rẹ̀ á mú kílípù yẹn náà wá fún yín bẹ́ẹ̀ náà lèyìn bàbá tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà láwà á mú ti Yọ̀mí náà wá níbi tó ti ń pe àkíyèsí VDM sí pé kó jẹ́ káwọn ìjọ ṣe mega rally ní gbogbo fọ́nrán ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin àdúrà àti Yọ̀mí Fábíyì fọ́nrán 3 seconds wọ́n ní wọ́n rí nǹkan kan bẹ́ẹ̀ tó fi ń fúnra wọn tó ń san 500,000 owó bitcoin wọ́n náà rí nǹkan kan allegedly ni ó mo ń bọ̀ wá kíra mi ń ó kí allegedly ń ó kí dédé allegedly torí bàbá yìí náà bẹ bá wo ọ̀rọ̀ tí ń sọ allegedly mo ló ti gbọ́n nígbà tó ti pò náà lẹ́jọ́ ẹ ń bá mọ̀ túmọ̀ ẹjọ́ yóò mọ̀ tí ń jẹ́ allegedly yóò sì mọ̀ wípé insurance ńlá ni kéèyàn má bàa kó sọ́wọ́ kó sẹ́wọ̀n kó má bàa bára rẹ̀ lẹ́wọ̀n nídìí ẹjọ́ wọ́n tó bá mẹjọ́ rò tó mọ̀ allegedly tó lè rò allegedly kò sí bó ṣe perfect tó sáàmù ọ̀ràn ti fi allegedly sí gbogbo ẹ̀ náà láìpẹ́ ẹ̀dẹ́bẹ̀ àmú yín bẹ́ẹ̀ náà ni wọ́n ní fọ́nrán mi wà ti CCTV 9 minutes ṣùgbọ́n kò sí nǹkan kan wọ́n ní ìkàn kò kan kankan bẹ́ẹ̀ náà ni bàbá ẹ̀ náà wọ́n ní kò sóhun kankan ń blọ̀ báyìí kò sí voice kò sí nǹkan kan bóun ṣe wá wọ 9 minutes tá ń delete ẹ̀ bóun lè ṣe rí nígbà kan dé ọ̀dọ̀ ọlọ́pàá ọ̀gá ọlọ́pàá kan náà wọ́n lọ́gọ̀ ọlọ́pàá ní àwọn ò mọ̀ ń pa IT mo ní ẹ jẹ́ mọ́ sọ́ra yín Nàìjíríà ikú tó bá mọ́ pààyàn ní ìsìn má jẹ́ kí ikú IT pa o technology ní jẹ́ bẹ́ẹ̀ ikú tí ẹ̀ ní pààyàn kankan nù wá ń bí
gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà so tí nǹkan kan bá ṣẹlẹ̀ séèyàn kan báyìí tó sì jẹ́ pé látara technology wọn ló ti kú àbí wọ́n lè fi technology rí wọ́n lè fi ṣèwádìí ikú ẹ̀ ẹ bá dọ́dọ̀ àwọn ọlọ́pàá jẹ́ pé wọ́n mọ̀ tẹ́wọ́ ni kó dìde ọ̀gá ọlọ́pàá èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ àlejẹ́ndì ni ẹ gbọ́ lẹ́nu bàbá tó sọ bẹ́ẹ̀ á gbé lẹ́bẹ̀ẹ́ á fọ́ gbogbo èèyàn yẹn kó tó di wípé kòrónà mi ò tún bẹ̀rẹ̀ ní on the 28. bàbá kò ń bẹ adélé ìgbìmọ̀ asòfin àní ìròyìn tó pọ̀ lónìí ṣùgbọ́n tó tónu ó pọ̀ lórí rẹ̀ ilé ìgbìmọ̀ asòfin tèkó ni o ẹ tí ì gbọ́ wọ́n ní mẹ́ràndà náà ó fi ipò spíkà alẹ́ ẹni tó gba ipò lọ́wọ́ Ọbaṣá mo ní wọ́n ní kí ni owó ilé ọmọ nífọwọ́ ṣe wọ́n ní wàhálà tó bẹ́ sílẹ̀ nílé ìgbìmọ̀ asòfin Èkó lórí ọ̀rọ̀ Ọbaṣá gẹ́gẹ́ bí ìròyìn tá à ń gbọ́ wọ́n ló ṣeé ṣe kí ìyáàfin mẹ́ràndà kó fi ipò spíkà alẹ́ o mo ní kí ló ṣẹlẹ̀ mo ní kí ló dé tẹ̀ ń dààmú ẹni ẹlẹ́ni ṣùgbọ́n wọ́n ní bó ṣe wà ní líìkì ló wà ní gbàǹjà wọ́n ní kì í sóò nìkan ní ó fi pò lẹ̀ wọ́n ló ṣeé ṣe kó jẹ́ wípé Múdàsírù bọ̀dà múdà Ọbaṣá wọ́n ló ṣeé ṣe kàn náà mọ́ padà wá sí ilé ìgbìmọ̀ asòfin gẹ́gẹ́ bí spíkà mọ̀ kì í ṣe pé wọ́n lé wọn bẹ̀ o ṣùgbọ́n wọ́n lè mọ̀ ṣe spíkà mọ̀ wọ́n ní wọ́n lè wà gbà fọlọ́run nígbà náà láyá bá mi sọ̀rọ̀ láyá bá já mi lẹ́ẹ̀kan náà pé ọ̀gá mi ọ̀rọ̀ yìí mọ̀ ń jọ òwe Yorùbá kan tó ní mo ní gbẹ́dùn rẹ dákẹ́kọ̀ọ́ tó ní mo ní tó ní kí ni àyà ọdún ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yóò bá pòwe pàápàá jùlọ láàrin àwọn àgbàlagbà mo ní next time wàá mọ̀ sọ wípé tó ṣe bí òwe kó o tó pòwe ó ní tó ṣe bí òwe o ẹ̀yin bàbá mi ló ṣẹ̀ wá pòwe yẹn ó lówó ń jọ ó ní ọ̀rọ̀ yẹn ń jọ òwe tó sọ wípé kàkà kíkú mọ́ jẹ́ ṣèṣe yóò fi ṣàwàdànù mo ní ọ̀pá mi àgbàlagbà náà ni mo ń sọ fọmọdé tó bá pa mí pé ó pò ó tún mi pa pé òótọ́ ni ó dàbí ẹni pé tí ń bọ̀dà múdà fẹ́ ṣe ní ìsinmi wípé ẹ ti léhùn lóòótọ́ ṣùgbọ́n ẹ̀hún ò ní gbà kẹ́ torí ìyá ìléhùn ìyá sì ti sunkún lọ́jọ́ sí ojú ti wú lójú kámẹ́rà pé òun ó gbà o ṣùgbọ́n kọ́ndíṣàn tó wọ́n gbé yín ní ìsinmi pé kíyà náà kó lórí oyè nígbà ó jẹ́ pé dẹ́pútì òun ni ẹjọ́ lé àwọn ọmọ ni àwọn méje kan náà wá line up ní ìsìn á wà gbé yín débẹ̀ nú àkójọpọ̀ ròyìn gangan àwọn wo ni bó ló ṣe jẹ́ kí ló dé tí mẹ́ràndà ó fi ipò lẹ̀ á gbé yín débẹ̀ á bring yín to speed lónìí náà ni kò ní dọ̀la. ọ̀rẹ́ àwọn bàbá kò ń bẹ́ Èkó náà la sì wà á dé government house láláùsà àwọn dẹ́rẹ́bà tí ń gbépo wọ́n ti yarí o wọ́n láwọn máa dágòbé lẹ́ o wọ́n láwọn ò ní jẹ́ kí táǹkà epo kankan wọlé sí south west mọ́ gbogbo ilẹ̀ Yorùbá mo ní kí ló dé sọ ti bẹ̀rẹ̀ ṣé wọ́n ti bẹ̀rẹ̀ sí báànú yín ni torí àti múròyìn yẹn wá fún yín wọ́n ní wọ́n máa kó gbogbo àwọn táǹkà oní 600,000 litres ńlẹ̀ tó bá ti dínú oṣù kẹwàá wọ́n máa kó oní 450,000 litres ńlẹ̀ ṣùgbọ́n wọ́n ní kì í tiẹ̀ ṣe yẹn wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì Èkó ló ń fojú àwọn gbolẹ̀ wọ́n ní kì í ṣe federal èmi náà ń wò pé ojú títì federal náà ti máa bánu àwọn mọ́tò yìí wọ́n ní rárá wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì Èkó ni wọ́n ní ẹ kìlọ̀ fún Sanwó-Olú wọ́n ní gbogbo ẹ̀yin ará ìpínlẹ̀ Èkó àti gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní àwọn ìpínlẹ̀ míì wọ́n ní tẹ́ ẹ̀ bá fẹ́ kí scarcity bẹ́ẹ̀lẹ̀ wọ́n ní epo wọn gógó ẹ tún fẹ́ fa scarcity kí náà ṣe fún yín wọ́n ló di 30 nínú ọkọ̀ àwọn náà wá kó mo ní kí lẹ ṣe o àwa ìgbọ́jọ́ èèyàn kan bí o á dúró de ìjọba Èkó náà ṣùgbọ́n tá à ń gbọ́ ni wípé wọ́n ní kàn tó dá gòbè sílẹ̀ képo tó wọ́n ní ẹ̀sá kìlọ̀ fún kó tó wá ọmọ rẹ̀ bọ́sọ̀ mo ní ẹ̀yìn náà ní sùúrù ẹjá wọ́n ní 30 tankers náà wá kó níbi tán tó sí tán ti ń gbépo wọ́n ní mi ti lóòdù lóòrù náà sì wá mo náà sọ́lọ́pàá náà rán wá ni wọ́n nígbà tí mi ò jẹ́ kàn sọ̀rọ̀ mo ní ó dá ẹ sọ̀rọ̀ yín dínú àkójọpọ̀ ròyìn gbogbo àwọn àgbàlagbà tó wà ń bí wọ́n bá wa dá sí ẹjá ní sùúrù dínú àkójọpọ̀ ròyìn kí ló dé kó mọ́ di wípé ẹ jì lọ́la kò ní í sépo láwọn ilé epo ẹ sì ń rí ra 1000 kìíní kan tẹ́lẹ̀ gbẹ̀yìn bá rí pora ni ó mọ̀ sí comparison ti Dangote àti NNPC ó sì wà ọ̀dọ̀ Dangote náà ti lọ kó wọn bí tó ti ń lòdù wọn ni ṣe pé bóyá NNPC lọ́wọ́ sí wọ́n ní kò kún NNPC wọ́n níjọba Èkó ni mo ló dáa bẹ́ẹ̀ ó sì ẹ̀dá tẹ́ ṣàlàyé. a gbé yín débẹ̀ nú àkójọpọ̀ ròyìn lónìí bẹ́ẹ̀ náà ní tabakó bẹ́ẹ̀ àwọn àdélé ìgbìmọ̀ asòfin àgbà
lórí ọ̀rọ̀ Natasha ọ̀rọ̀ tí ń jà rìnrìn ó ti wá bá mo ti bá ojú báyìí o bẹ́ẹ̀ náà ni ilé ìgbìmọ̀ asòfin àgbà ti ránṣẹ́ pé olùdarí Ìbẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family wípé ó gbọ́dọ̀ yọjú sáwọn mú ní kí ló dé wọ́n ló ń dá sọ̀rọ̀ tí ó kàn wọ́n ní ọ̀rọ̀ òfin làwọn ń sọ yìí kì í ṣe lórí ti Natasha nìkan wọ́n ló ti dá sí kan náà rí pé ta ló fi joyè àwòdì tó ń gbẹ́dìyẹ pé kò sẹ́ni tó ní kó mọ̀ ní rédíò station ṣùgbọ́n tó bá ń bọ̀ tó bá wá fẹ́ jẹ́jọ́ àwọn òbí ń béèrè kó mú láísẹ̀nsì tó gbà dání àti wípé ẹni tó wá fún ní láísẹ̀nsì radio station for human rights torí ẹ̀tọ́ ọmọnìyàn ló ń jà fún èèyàn lè ní radio station kó mọ̀ ṣe program tàbí kó rí èèyàn kan tí ń jẹ̀yà kó jà fẹ́tọ̀ rẹ̀ kó lo platform ẹ̀ ṣùgbọ́n wọ́n ní rédíò rẹ̀ wọ́n máa ń pè ní rédíò human rights rédíò ẹ̀tọ́ ọmọnìyàn wọ́n ní ẹni tó fún láísẹ̀nsì ẹ̀ yóò wá sọmọ ló mọ̀ gàbá yìí o ẹbí wọ́n program tó bá wù èèyàn lèèyàn lè ṣe ó sì ń lo platform ẹ̀ láti jà fún ẹ̀tọ́ ìlú párátá dé ọ̀dọ̀ tiẹ̀ náà torí Senator Natasha lọ sọ́dọ̀ ẹ̀ tó náà sì ń sọ wípé àwọn ó pariwo lé Akpabio lórí tápabio ó bẹ̀ẹ́ bọ̀dá yìí mọ̀ ti dùn ó ti pòǹdà o president àwọn masses ní Ìbẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family ó ti pòǹdà ìbára àwọn tí bàbá Mohbad lọ sábà nù ó ti pòǹdà o ó ti sọ pé kí Natasha wá jáde báyìí kó wá bẹ Akpabio mo ní òtí ẹ̀ yọjú sílé ìgbìmọ̀ asòfin náà kó tún mọ̀ yí òun padà àgbẹ̀yìn débẹ̀ lónìí àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wà fún yín kí ló fà á bẹ́ẹ̀ náà láàmú fọ́nrán bọ̀dá Akpabio náà wà níbi tí wọ́n náà ti ń sọ̀rọ̀ wípé àní ta ló fi joyè àwòdì tó fi ń gbẹ́dì ẹ̀ pé ṣé kò mọ̀ pé òun ti ń mẹ́dù pẹ̀lú òfin ilẹ̀ Nàìjíríà nù odidi àwọn asòfin ọ̀tọ̀ láàmòfin àwọn làwọn kọ́kọ́ kọ́ òfin kéèyàn tó mọ òfin wọn làwọn wà ń di ilé agbára lòun wá ń fọwọ́ lálẹ̀ fún ọ́n meanwhile lọ́jọ́ yẹn ó pe Akpabio náà pé kó wá sọ tẹnu ẹ̀ òun ó ti dìjà àgbòrò báyìí o àmọ́ afúnilé lónìí náà ni a sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí kò ní dọ̀là bẹ́ẹ̀ náà ni a tẹ fọ́nrán Akpabio níbi tó ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tax ó ní ọ̀rọ̀ táàsì ó ní mọ̀ bá ń ṣe lórí nílé ìgbìmọ̀ asòfin ó ní orí social media kan náà ti ń rànnù program àwọn onílé ìgbìmọ̀ asòfin yìí ṣe social media platform gbogbo ẹ̀ náà lájọpọ̀ láàmú afúnyín lónìí kò ní dọ̀là bẹ́ẹ̀ náà ni bàbá wa kò ń bẹ̀ tán. àwọn ìròyìn El-Rufai wá fún yín o El-Rufai àti ààrẹ Tinubu ṣùgbọ́n dáadáa ò lè jà ó láàbúrò tó gbójú gbogbo àwọn agbẹnusọ ààrẹ Tinubu wọ́n ti wá ń jáde wọ́n ti ń tẹnu àbùkù lù ó pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tí El-Rufai sọ lórí Arise Station wípé nípa pọ́nfòǹjẹ mínísítà àwọn ilé ìgbìmọ̀ asòfin àwọn ni wọ́n buwọ́lù ó nírọ́ ni ó láàrẹ Tinubu ò forúkọ ń sára àwọn mínísítà ó ló sì ta ìta gbangba ló ti jáde tó ti ń bẹ̀ òun wípé kóun wá bóun ṣiṣẹ́ pọ̀ pé àṣé ọgbẹ̀yìn gbẹbọjẹ́ wọ́n forúkọ ẹ sí wọ́n forúkọ ń sí wọ́n kàn fẹ́ dójú ti òun ni ṣùgbọ́n bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà náà ti jáde wọ́n ní kó yéé sunkún bí ọmọdé mọ́ wọ́n ní sẹ́kàn bá wọn gbábọ́ abọ́ wá ni kó mọ̀ sunkún sí ìsàsùn pé kó move on pé ààrẹ Tinubu ò rí ti ẹ̀rọ iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwọn the same thing náà nínú rìbádù sọ ó ní iṣẹ́ pọ̀ lọ́wọ́ òun ààyè wà dà áàmù kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wà fún yín lónìí náà ni kò ní dọ̀la. ìròyìn táwọn fi kásẹ̀ gbogbo rẹ̀ lẹ̀ ní ìròyìn ọmọ Nàìjíríà kan o tá a gbọ́ wípé fúbọ́là ni gbajúgbajà fúbọ́là ni ṣùgbọ́n wọ́n ló rébọ́ látòrí òkè mú ní ń bo wọ́n ló rébọ́ látòrí òkè ní Uganda mo ní ṣùgbọ́n wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n ti ń ṣiṣẹ́ ìwádìí ẹ jẹ́ ń fi eléyìí kún ká tó wá máa lọ lórí ọ̀rọ̀ ti 1966 Coup ìdìtẹ̀gbàjọba tán fẹ́ máa yí ọ̀rọ̀ mọ́ bàbá wa Awólọ́wọ̀ àti èrè ọmọ Yorùbá kan kó jáde àràbí àgbà Yorùbá kó jáde ìran yíbo tí wọ́n ń sọ̀rọ̀ sókè ní ìsìn ó wá ń jọ bẹ́ẹ̀ pé ibi tán ti ọ̀rọ̀ yìí lọ ni wípé wọ́n ń béèrè mú rí láwọn comment section kọ̀ọ̀kan láwọn programs wọn tí mo ti wò mo mú ìfọ̀rọ̀wérọ̀ ọba ìkànnù wọn tó lò mọ̀tàn àti ìrí àgbàlagbà Yorùbá kankan kó wá ṣàlàyé ẹ̀ fún wa bó tiẹ̀ ń gbọ́ tán ní bàbá Awólọ́wọ̀ gan wọ́n fi wọ́n sẹ́wọ̀n 6 months lẹ́yìn ikú yẹn. nídìí èyí àwọn yẹn ti wá ń sọ bí ẹni wípé Yorùbá ló ní ikú yẹn kì í ṣe Ìgbò pé wọ́n parọ́ wọn Ìgbò ni
pé ìyàtọ̀ sì fi jẹ àwọn lẹ́yìn ìgbà tí Tinubu bá sọ 10 trillion fáwọn tí gbogbo Yorùbá sì wà bẹ̀bẹ̀ wọ́n láwọn ò rí ìṣèjú àwọn náà ṣe máa marginalize Yorùbá náà kàn náà rí bó ṣe rí mu ni wọ́n marginalize Yorùbá mo ní àwa tá a wá ń béèrè fún mi ní àṣẹ rí pé ajá náà bí Tinubu bá sì ti kúrò ń bẹ́ẹ̀ náà tán nípò tán ní ìsìn pátápé ó sọdún ó ṣe táàmù méjì ọdún mẹ́jọ bó bá kó ń bẹ̀ tán ní ìsìn Yorùbá wo lẹ rò pé ó ní fọ̀n tó lè kan náà Yorùbá wo lẹ rò pé ó lágídí ó lágbára ó tún lówó ó lé èèyàn Yorùbá wo ni lẹ rò bẹ́ẹ̀ ààrẹ Tinubu gan bá ṣe ní agbára tán lé tọ́lọ́hún jẹ́ kán kógo járí bí ìbá ṣe tòun ní kálẹ̀ lòmíì lórí ìbọn fa trouble lórí presidential election last kìíní ni kò ní wọlé o sẹ́ńtẹ̀ àwọn tó yan Abíọ́lá jẹ Tinubu lo ọgbọ́n ó lo gbogbo ọgbọ́n fún wọn ni náà tó yan Abíọ́lá jẹ tó inú ẹ̀ lábíọ́lá kú sí. ta wá léèyàn bíi Tinubu tí Tinubu bá kò ń bẹ tán rárá kéèsì tá à ń pe bàbá yẹn sí nìyẹn ẹ wúlò fáwa náà bó ti ẹsẹ̀ kan ẹ wúlò fún ìran Yorùbá èmi ló kàn ọ̀rọ̀ méjì lẹ sọ lọ́jọ́ yẹn ẹ sọ pé èmi ló kàn ẹ tún sọ wípé Yorùbá ló kàn afẹ́yìn ní first time afúnyín first time ṣùgbọ́n second time yẹn ẹ mọ́ bá Yorùbá lò àwa gbogbo àwọn Haúsá létí mọ́ ti ń béèrè second time fún yín second time táwa fẹ́ ni wípé ẹ ṣàṣì okùnfà referendum ẹ bá kó ń bẹ tán ní ìsìnkú sọmọ Yorùbá kankan tó lè gbéná tó lè dìde politically mọ́ tá a ní tó lágbára politically ẹ bá ń kọ sínú comment section ẹ dárúkọ èèyàn kan tí Fúlàní ò ní yàn jẹ sínú gbogbo àwọn gómìnà yìí tán ti ń bẹ̀rù Fúlàní kan tó kù lórí gómìnà tán lè ṣe ẹ̀tọ́ fún ọ̀rá ààrẹ Tinubu tó sì wà ń bẹ̀ náà àwọn Fúlàní fọwọ́ lálẹ́ fún wọn politically gbogbo wọn ṣe ṣùgbọ́n àwọn tí ẹ̀ sì dúró wọn ṣe ojúbọ̀rọ̀ wọn ṣe halẹ̀ wọn kíákíá báwọn ṣùgbọ́n tèmi fẹ́ mú jáde ń bi ọjọ́ òun náà ọmọ Yorùbá ṣé wọn ní ti ìran Yorùbá sínú marginalization tí Ìgbò ti fẹ́ jáde ṣé ìṣe Yorùbá ló kù tí ó kàn marginalize báyìí bẹ́ẹ̀ náà làwọn kan ń bi mí pé ó dáa ṣé mi rò wípé àti Ìgbò àtàwùsá sọ̀rọ̀ wọn lè wọ̀ mo ní ọ̀rọ̀ wọn lè wọ̀ o àti wípé wọ́n tún ń bi mí wípé tí Ìgbò bá débẹ̀ ṣe rò pé wọ́n lè lọ mo ní tàn bá marginalize wọn mọ́ mo náà níṣòro ẹnu òkò gbogbo wọn kọ́ ló fẹ́ lọ ọ̀pọ̀lọpọ̀ wọn tán jẹ́nu Nàìjíríà bára wọn ló ń kí Babangida mẹ́sàn-án wa inú kíní làmọ́ wa inú àkórí ìròyìn ẹmọ́ bínú wọn ò tiẹ̀ ṣe introduction ara mi lónìí ẹ gbà bẹ́ẹ̀ ẹ lò bẹ́ẹ̀. ó dáa ní rí jù báyìí lọ nínú gbogbo àwọn àkórí ìròyìn wa fún tòní aláṣàmẹ́ǹtì lónìí ẹni tó kọrin tànà òun náà ni ìyá wa Abẹ́ní Sàláwà tán fìgbà kan jẹ́ ìyàwó kó tó di pé ọ̀rọ̀ wọ̀ mọ́ láàrin wọn ìyàwó Kébé ń Kwara bàbá Kollington kó tó di pé ọ̀rọ̀ wọ̀ mọ́ láàrin wọn. ó dá o ní báyìí ẹja ọmọ wọn lára tí ó mọ̀ kan abala Sánáwọlé ni ọ̀nà tí ìròyìn tòní gbà ó kàn lára gan-an ni ìbá Sánáwọlé náà ni ìbá gbé wọn débẹ̀ ìbá yànnà náà ìbá rìn gẹ́nìgẹ́nì tí kúmi àti kúyù ẹjẹ́ ń wá gbé yín débẹ̀ nú abala Sánáwọlé ó yẹ ṣe cheese mo ẹ mọ̀jẹ̀ ń gbàgbé ilé ẹ̀jẹ̀ ìyá yín pápápá ẹ tó dáadáa ìròyìn tòní serious ó yá ẹ mọ̀ look serious torí pé mo ní ìròyìn serious ẹ fẹ́ mọ̀ look serious nínú kìíní ẹ rẹ́rìn ẹ ṣe mú sẹ́ pákà bó ti yà yín ẹyọ ọ̀dà fún yín Ọlọ́run ò ní pa náà fẹ́ wa bẹ́ẹ̀ náà ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní dàpọ̀ máa yọ̀ wá torí ibà fayọ̀ pọ̀ tiẹ̀ ibà yọ̀ mí kún èmi náà ní ibà alẹ̀ jẹ́lì ẹ̀jẹ̀ ń sọ ilé ìkí kan lábẹ́ ibà alẹ̀ jẹ́lì yìí rè ibà rìpọ̀tẹ́lì gbogbo ń tá a bá sọ lórí ìkànnì lónìí àwọn òtẹ́nu àbùkù báyẹn o kí ni o rìpọ̀tẹ́lì and allegedly à ń kàròyìn ni bẹ́ẹ̀ ni a nítorí pé à ń kàròyìn káwa náà side we are not here to side anybody we are just here to give information because òyìnbó ló lọ tó bọ̀ wọ́n ní information is power. ó dá o oníkọ̀ọ̀kan èjèèjì náà abala Sánáwọlé lónìí ẹja dé orílẹ̀-èdè USA wọ́n náà ti gbé list jáde wọ́n ti ṣe review mo ní Trump yìí gbogbo ọ̀nà ló sáfẹ́ fi make impact ló fẹ́ fi máa halẹ̀ ojoojúmọ́ ló fẹ́ kí ròyìn máa gbé wọ́n ní kí ló tún ṣẹlẹ̀ kí n mọ̀ pẹ́ lórí ẹ̀ mo ní wọn ò ní pẹ́ lórí ẹ̀ wọ́n ní wọ́n ti ṣe review àwọn countries tó jẹ́ wípé wọ́n lè fi visa free wọlé mo ní wọn ọ̀sẹ̀ mọ́ ṣe
wọ́n ní eléyìí tán ṣe lọ́dún yìí wọ́n ní ó mọ̀ bá UK mo ní irọ́ ni kò bẹ̀rọ̀ jẹ́ bẹ́ẹ̀ wọ́n ló bá UK mo ní ṣé Trump fẹ́ mọ́ bá UK figagbága ni mo ní so ti yá sáré gbàgbé wípé ọwọ́ UK náà mọ̀ ti gba independence wọ́n ní kò sí ti fi ń ṣe èèyàn wọ́n ní USA ní agbára mo ní wọ́n ní UK wọ́n ní ọmọ UK tó ní citizenship UK wọ́n lò ní gba visa free mọ́ báyìí yóò mo bá wò délẹ̀ mo ní ṣé country tí wá wà ń bẹ̀ mo bá rí pé country wá wà ń bẹ̀ mo ní ó ti ẹ̀ da lẹ́nujọ́ mẹ́ta ní mínísítà tiwa náà ló ń ṣe kùrùkẹ́rẹ́ pẹ̀lú Elon Musk wọ́n ti ẹ̀ ní sàn fẹ́ra wọn ok ẹrù pé Nàìjíríà ni nígbà tí mo ní country wa ẹ̀ ń disappoint mi n ò mẹ́nu bá Nàìjíríà bò Nàìjíríà ò ní visa free síbi kankan ní Europe tàbí lamẹ́ríkà tàbí lẹ́nìwẹ̀ẹ́ àwọn ìwọ̀n bá péréte Áfíríkà gan ó tún ti dínkù èmi ò sọ̀rọ̀ Nàìjíríà ọ̀rọ̀ ìlú tí mo wà ní mò ń sọ ó dá lọ́rọ̀ kan wọ́n sá ní UK kí ni UK ṣe ṣùgbọ́n wọ́n sọ wípé kì í ṣe pé bóyá wọ́n mọ̀ fún wọn lọ́rùn láti gba visa yẹn o ṣùgbọ́n wọ́n ní nǹkan pè ní e-visa electronic kínní wọ́n ní wọ́n mọ̀ apply fún ó ti ń ṣẹlẹ̀ náà ní kínní ní gbogbo ọ̀dọ̀ wa ń bì ní ìsìn kọ́mọ UK tó wọ bí yóò apply fún e-visa ó kàn lè mọ́ lójú 2 hours lọ lórí ẹ̀rọ ayélujára tí ó apply tí ó sì gba nǹkan ẹ̀ kó dàbí ti Nàìjíríà tán ní okó gbá wa kó kíní wá lọ print báńkì àkáǹtì rẹ lọ sí ilé lọ ọmọ mélòó ló ní àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ wọ́n tún jáwé ìwé wò náà mọ́ fún ọ ìwé blue kọ́hún tó máa já fún ọ wípé tó bá ti jáwé blue yẹn wọn ò rántí mọ́ bóyá blue àbí green ní USA wọ́n já léèyàn lọ́wọ́ bá ti já léèyàn lọ́wọ́ báyìí tó ti rí pé blue ni kó o ti mọ̀ pé wọ́n fún ọ nù wọ́n lò lè sá lọ kò sí ní tó jọrú ẹ̀ níbí ara tó jẹ́ kó ní kálukú fọ́n dàgbénu greener pasture kì í sówó ni àwọn tí ń já pa ní ìsìn wá kiri o owó wà nú ẹ̀ wọn ò ní òsì ń bẹ́ o ṣùgbọ́n eléyìí tó ṣe kókó gan jù ní ìwé ìlú ibi tán ń lọ wàhálà kéèyàn lọ mọ̀ tó ìrìn àjò kò yẹ kí ìrìn àjò le tó yìí ó yẹ kó simple ni bọ́mọ USA bá gbéra ní ìsìn kó lóun fẹ́ dé UK lọ́la pẹ̀lú gbogbo eléyìí tán ń sọ ìgan ní ìsìn yóò kàn apply online ni mo sì mọ̀ pé UK náà tó gbé tí wọ́n dìde pé tó mú US yọ àwọn kúrò ní visa free tó yẹ pé ò nídìí láti ti apply fún nǹkan kan tẹ́lẹ̀ tó bá ti rí passport yẹn lọ́wọ́ rẹ̀ wọ́n lù mọ́ wọlé bọ̀ díẹ̀díẹ̀ ó ń bọ̀ àwọn láńdẹ́ẹ̀dì ẹ bá ní àárẹ̀ mọ́ apply bóyá wọ́n kàn forúkọ ọlẹ̀ lásán lórí ẹ̀rọ ayélujára fún e-visa ẹ̀yìn apply fún visa náà nù ó kàn jẹ́ pé electronic visa ni. àwọn wò ó bóyá UK náà bóyá àwọn náà wọ́n reciprocate mo jẹ́rìí wọn torí wọ́n mọ iye ara wọn Nàìjíríà sábà mọ iye ara wọn ti gbogbo nǹkan ní máa dẹnu kọlẹ̀. ó rẹ̀ ẹja kò ń bẹ́ ẹja wá lọ nínú ìròyìn sánáwọlé mi ẹja dé ọ̀dọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ológun o wọ́n fi ìròyìn kan jáde wọ́n ní lélẹ́ ìkìlọ̀ ni NDA náà fi ìròyìn jáde ní Kaduna wọ́n ti wá ń wọ̀n gbogbo àwọn aráàlú pàápàá jùlọ àwọn tó wà ní agbègbè Nigeria Defence Academy school wọn ní jẹ́bẹ̀ Nigeria Defence Academy wọ́n náà fẹ́ bẹ̀rẹ̀ sí yìnbọn mo ní kí ló dé iṣẹ́ tún kófìrí Boko Haram ní àbáwọn lákúrá wọn ní rárá wọ́n náà wọ́n ń ṣe training ni mo ní ẹ sì dẹ́rù bá àyàn wọ́n ní training ni wọ́n ní ṣùgbọ́n long range ìbọn yíyìn ni wọ́n ní long range ni mo rò pé wọ́n ṣe kó àwọn àbọ̀n kan dé báyìí àmọ́ fẹ́ mọ̀ ṣe training ẹ mọ̀ pé NDA dàbí nígbà tí doctor bá ń ṣe housemanship ní teaching hospital bó ṣe rí nù practical náà fẹ́ ṣe mo ní ó dáa bẹ́ẹ̀ wọ́n bá tiẹ̀ wá kó wọn lọ gbó Sambisa yẹn wọ́n á rí long range wọ́n á rí kíní yìnyín dáadáa sọ́ọ̀kan èwo ni kẹ́ ẹ dúró láàrin ìlú kẹ́ ẹ wá mọ̀ kìlọ̀ fún àwọn abẹ́rẹ́ rí pé ó strange láàrin ìlú ẹ wá ń kìlọ̀ fáwọn tó wà lágbègbè ẹ sì fẹ́ mọ́ yín long range ṣé ìkìlọ̀ yìí tó mú yẹ̀sì wà lọ́dọ̀ tí àbí kán wọ igbó lọ igbó pọ̀ nù Nàìjíríà pàápàá jùlọ kán dojúkọ ibi táwọn alákúrá wá sá wọ́n sá ní intelligence ibi tán sáwọ̀ kán sì lọ ṣe training long range wọ́n ń bẹ̀ gbogbo Nàìjíríà ni mọ́ yọyẹ́ o ẹ wo bàbá kò ń bẹ̀ tán ẹja fi ìròyìn ti arákùnrin yìí ẹja fi ṣe sánáwọlé ẹjọ ẹgbà ńláyè ìròyìn tarákùnrin sánáwọlé la fi ṣe tí ọmọ Nàìjíríà gbá bọ́ọ̀lù tí ó kú sí Uganda.
ìròyìn tí agbábọ́ọ̀lù ọmọ Nàìjíríà tó kú sí Uganda ẹ̀já fi ṣe ìròyìn sánáwọlé ẹ̀jọ̀. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Uganda ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú tó pa Abubakar Lawal, agbábọ́ọ̀lù ọmọ Nàìjíríà tí wọ́n ló jábọ́ láti orí òkè àjà kẹta ilé ìtajà Voice Mall Shopping Arcade ní Uganda. Ọjọ́ ajé ọjọ́ 24 oṣù kejì lánàá ọdún 2025 ní Abubakar ọmọ ìpínlẹ̀ Sokoto jáde láyé gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀ Viper Sports Club Uganda ṣe kéde. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde àwọn ọlọ́pàá Uganda ṣe wí, wọ́n ní olóògbé Abubakar dé sí ilé ìtajà náà láàárọ̀ ọjọ́ ajé pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ obìnrin kan, wọ́n lọ́rẹ̀ẹ́bìnrin rẹ̀ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Omeri Naima ọmọ orílẹ̀-èdè Tanzania tí wọ́n ló gba yàrá sí ibi tán ń sọ yìí, wọ́n lòun ló wá bá kó tó gbàkọ́, wọ́n lòun ló wá bá ń bẹ̀ kó tó kàgbákò ikú. Láti on the 20 oṣù yìí lóbìnrin náà ti gba yàrá bẹ́ẹ̀. Ẹ wo kọ́ọ̀pù tó gbà wọ́n ga o. Gẹ́gẹ́ bí Naima ṣe wí o, wọ́n fọ̀rọ̀ wá náà lẹ́nu wò. Ó lóun fi Abubakar sínú yàrá nígbà tó ń po tíì lọ́wọ́ ni òun sì lọ sí ibùdó eré ìdárayá kan nínú ilé ìtajà náà. Ó ní nígbà tó di bí aago 7 òwúrọ̀ ni òun gbọ́ pé Abubakar Lawal ṣubú láti orí òkè ilé. Wọ́n sáré gbé lọ sí ilé ìwòsàn Entebbe Referral. Ibẹ̀ ni wọ́n sì ti fìdí rẹ̀ múlẹ̀ pé agbábọ́ọ̀lù ọmọ Nàìjíríà ọmọ Sokoto bó ti kú o. Bí àwọn ọlọ́pàá ṣe wí, ìgbìyànjú ti bẹ̀rẹ̀ láti rí fọ́nrán ìṣẹ̀lẹ̀ ikú ọ̀hún. Ó ti ẹ̀dá CCTV kámẹ́rà wà ń bẹ̀ kán tètè rí o kán tó parẹ́ o. Lọ́rọ̀ kan ó ti jọ́ lọ́hún pé tí ẹ o ṣùgbọ́n wọ́n ní wọ́n fẹ́ ṣèwádìí ikú tó pa látara CCTV kámẹ́rà. Mo ló dáa bẹ́ẹ̀ àní rí jù báyìí lọ nínú abala sánáwọlé tòní. Pápápá ẹ̀jẹ̀ wọn taari yín sáàyá ọ̀rọ̀ kan o wá gbé àwọn mọ̀mọ́ wa, àwọn bàbá wa, àwọn olólùfẹ́ wa, àwọn ẹ̀gbọ́n wa wá gbogbo wọn débẹ̀ pátápátá. Tẹ́ ẹ bá wá ṣe tán ẹ pè mí ní junction oríta mẹ́ta àbẹ̀hùn ibẹ̀ ní kẹ́ ẹ ti bá mi. Ẹ kọjá ìsíwájú díẹ̀ o níbi lápá ọ̀tún ní ọ̀dọ̀ madam òtí mọ̀ bẹ̀ ibẹ̀ lẹ́ẹ̀ ti bá mi. Ó dá ọmọ kí káàbọ̀ sínú abala ti comment section fún tó ní o. Gbogbo kọ́mẹ̀ntì tẹ́ bá rí bí kò ju 5 lines lọ, ó pọ̀ ju 6 lines. Gbogbo ẹni tí kọ́mẹ̀ntì ẹ̀ bá ti jù bẹ́ẹ̀ lọ ní rí o torí òfin wa ni. At Àríkẹ́ Filenin wọ́n ní ibà reportedly Salawa Abeni ló kó ọkàn mi bàjẹ́ fún ọ̀jájú ní o. Ìyẹn ọ̀gá olórí youth àwọn Afẹ́nifẹ́re wọ́n ní kí Elédùmarè ṣàánú wa ní Nàìjíríà o àti lọlé ń bani lẹ́rù o. Ẹ kú ètò Ọlọ́run ní tòun. I so much enjoy your program. Wọ́n tẹ love wọ́n fi flower lé yóò dá fún yín. Atolúṣẹ́gun dis wọ́n ní Ọ̀gbẹ́ni bọ́ọ̀bù ẹ̀kú iṣẹ́ wà lájà Salawa Abeni ló kọrin yẹn o. Kò lè ń tí Àyìnlá pẹ̀lú àyà ló ń bá wí òdà ṣe. Àtìmí sọ́lá pé wọ́n ní ó bọ̀bì ìbá gbé wa débẹ̀ ẹ kú iṣẹ́ ọmọ ìlú wọn tẹ love àti flower. Wọ́n ní kí láti máa ṣe this selfish inhuman and shameless people who put themselves in position of power in Nigeria. They back themselves saying the most criminal offences ever committed in Nigeria history. Ẹ ṣeun ó ti pé line mẹ́fà báwọn. Torí pé mo sì ṣe ń rí pé ẹsẹ̀ kọ́mẹ́ǹtì ni mo ṣe lò kò yẹ ń lò rárá. 5 lines ní kọ́mẹ́ǹtì wa kò gbọ́dọ̀ ju 5 lines ó pọ̀ ju mẹ́fà. At Comfort Fámúrewá wọ́n ní wàhálà yánpọnyánrin ni Babangida fẹ́ dá sílẹ̀ ní Nàìjíríà kò tó lọ. Ọ̀gbẹ́ni Bobby Salawatu Abeni ló kọrin yẹn ọ̀gbẹ́ni yóò máa ṣe é ṣe fún yín láṣẹ Ìdùmarè àṣẹ Ìdùmarè àtẹ̀yìn náà yóò ṣe é ṣe fún gbogbo wa. At Beatrice Maldipo wọ́n ní Yorùbá nation going back wọ́n tẹ love rẹpẹtẹ. Àti flower tó pọ̀ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bẹ́ẹ̀ náà ni at Hannah Nsu ìyá mi dáadáa wọ́n ní Alhaja Abeni Salawa aya Alhaja Àyìnlá Kollington ló kọrin tí a fi wọlé lónìí o. Yorùbá nation going back wọ́n tẹ love ìyá mi yọ̀ọ̀dà fún yín. At Evelyn Alamu wọ́n ní ẹ̀kọ́ ètò Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run ní tò Alhaja Salawatu Abeni ni ó kọ orin tòní. Ìran Yorùbá ló máa borí gbogbo àwọn oníṣẹ́ ibi lórúkọ Jésù àmín. Yorùbá nation now no going back. At Falsat Garba wọ́n ní ó Bobby Alhaja Salawa Abeni ni ó kọ orin àkọwọlé wa ní ó kí Ọlọ́run ṣàánú Ọ̀gbẹ́ni tó wà lọ́dọ̀ àwọn ajínigbé yìí o. Òtítọ́ ọ̀rọ̀ ní bàbá Fápọ̀ǹdà àti Ọ̀gbẹ́ni òtítọ́jú sọ Nàìjíríà kò ní ṣẹlẹ̀ sí wa wà mí o. Ó dára bí Sowore ṣe tẹ ojú àwọn oníranù yẹn mọ́lẹ̀ nílé ẹjọ́ ẹ kí àyà o àyà ń gbọ́ o wọ́n tẹ lọ́ọ̀fù sí a.
At Tawakalitu Àbíkẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo kí yẹn kú ètò Ọlọ́run yóò máa wà pẹ̀lú gbogbo wa. Alhaja Salawa Abẹ́ní ló kọ orin àbáwọlé òní sẹ́ẹ̀rí ìlú wa Nàìjíríà yẹn. Ọlọ́run ló ń sọ wa ọ̀pọ̀lọpọ̀ ló máa ń fi ọṣẹ kóńgí sínú fùfú wọ́n á ní kó lè tètè rọ̀. Sí ẹ tún rí èyí tó ń ta sawdust ní Ògùn Jẹ̀dí. Ọlọ́run á kó wa yọ láti California yọ̀dà fún yín bó ní wẹ́dà yín bẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìyá mi Dorcas Dúródolú Atúnmíṣe wọ́n ní Salawa Abẹ́ní ọmọ wọn Lẹ́pẹ́ àti Ìjẹ̀ṣà ó yẹ kí àwọn Afẹ́nifẹ́re group lè gba youth leader wọn kẹ́ Sátánì ní Babangida ó yẹ kán pani gẹ́gẹ́ bí Fápòǹdà sì sọ. Sawdust Agúnmu wọ́n ní ìsíkọ́ tó jẹjẹrẹ from Providence, Rhode Island. Bẹ́ẹ̀ náà ni at Upstar ojú 6 line lọ sí ìsànìyàn àfẹ́jẹ́ àlòbẹ́ kò tó 7. Wọ́n ní lesson of life is category of by categories. Is either you learn at home or abroad. Afẹ́nifẹ́ deceiving is learning real Yoruba nation anthem in abroad, not Afẹ́nifẹ́ anthem. They sang if he mistakenly returned from Yoruba Destiny kidnap camp. He should come tell us more about one Nigeria. Your best friend from Florida. So let's one Nigeria mo. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Elizabeth oníyàwó ní Ọ̀gbẹ́ni Bobby ria ìròyìn alẹ́ yìí ó bá yẹ́sì dé o Abẹ́ní Salawa ìyá òkìkí ló kọ orin wa òní ẹ jọ̀wọ́ sí Evans wà ní ẹ̀wọ̀n báyìí abẹ́ẹ̀rí ní ẹ̀rí gbogbo bó ṣe kí dẹ́dẹ́. Yorùbá nation no going back wọ́n tẹ loves you are from FW Texas. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Kúdírà Tọ́láníyàn wọ́n ní Alhaja Pín Salawa Abẹ́ní ọmọ Ìjẹ̀bú waterside ní o. At Sunny Atiku, Baba mi dáadáa, wọ́n ní police have right to challenge him. When see him with two different driving licenses, it may be army robber. Yóò dáa fún ibẹ̀ sí kọ́hún. Wọ́n tún ló lè jẹ́ àwọn ajínigbé, wọ́n ló lè jẹ́ 419. So can't do that outside country and go scot free. Ó ti ẹ̀ dá bọ́n ṣe check ẹ̀yẹn torí àwọn ẹ̀ ń bá kó kí mọ̀ ṣe driver's license èèyàn kan náà bá nínú kìíní ẹ̀ yàtọ̀ sí tiẹ̀. Bẹ́ẹ̀ náà ni at unique baby wọ́n ní where is the baba Afẹ́nifẹ́re àwọn bàbá ìkà yẹn kí wọ́n ẹ̀pù ẹ gbogbo Ghana must go tí wọ́n ti gbà lọ́wọ́ olóṣèlú àwọn bàbá rádaràdà alátẹnujẹ ó tó máa kan gbogbo wọn láìpẹ́ láì jìnnà. At Gabriel wọ́n ní oyè yín tún ti ń pọ̀ sí o ibà ọ̀tẹlẹ̀múyẹ́ abẹ́rẹ́ rí. At Amoso Mọ́túndé wọ́n ní ibà rìpọ́tẹ́lì ẹ̀kúṣẹ́ lọ́pọ̀lọpọ̀ àyáńkọ́ àyáwá òpin Alhaja Salawa Abẹ́ní ló kọrin yẹn o wọ́n tẹ love wọ́n tẹ flower sí wọ́n wá rẹ́rìn ayọ̀lẹ̀. Àtayọ̀ Àjàyí bá mi dáadáa wọ́n ní Babangida ìwọ́nù ọlọ́nu náà fẹ́ kọ Babangida is a liar. Igbo should never believe in him o. I hope you didn't forget his names. Maradona, Evil Genius. Yoruba nation is the way. Àbí wọ́n ti ń gbàgbọ́ wọ́n àgbọ̀ ọ̀rọ̀ yòókù gbọ́ ṣùgbọ́n wọ́n gba ilé ètò sọ yẹn gbọ́. Bẹ́ẹ̀ náà ni at ìyàwó Olútóyìn Mọ̀kílì wọ́n ní Abẹ́ní Salawa ló kọ orin gentle lady ni mí èmi kì í ṣe fighter ẹgbàá o. Bẹ́ẹ̀ náà ni at Ọmọlára wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó yẹ kí àwọn amòfin gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ arákùnrin tó wà lákàtà àwọn ajínigbé o pàápàá jùlọ àwọn gómìnà tilẹ̀ Yorùbá ìyẹn tó bá kàn wọ́n lára nítorí owó tí wọ́n ń béèrè fún ti pọ̀ jù àfi kí Ọlọ́run kó yọ kúrò nínú ewu náà o ewu náà ìpàwòdì. Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ wọ́n tẹ lọ́ọ̀bù sí a tí Nàìjíríà bá pùn sí wọn wọ́n mọ̀ tá à ń sọ yóò tètè yé wọn. At Captain Mike Adesanya wọ́n ní Salawa Abẹ́ní ní ó kọ́ o yọ̀ọ̀dà fún yín bàbá mi Captain Mike Adesanya. At Funfolly yá mi ní Alhaja Pín Salawa Abẹ́ní Awaka modernizer àwọn náà kọ́ o. Bẹ́ẹ̀ náà ni ìyá mi Mosúnmọ́lá Olíwò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ gbọ́ kí ló ń dùn nínú àwọn tó ń pàtẹ́wọ́ fún Babangida àwọn akúmádìjú ó yẹ kí ilé wó pa gbogbo wọn pátápátá ní orí gbogbo ènìyàn tó kú ní June 12 kò ní jẹ́ kí Babangida lọ láì jìyà àṣẹ àti yàwó aráfẹ́ àtẹ̀yẹwò àwọn ní government shouldn't give any subsidy to those going to Mecca. That's their choice. If they have their own money they can go, if not they should go pray in their houses. They should stop developing other countries' economies. Owó tó sì ń kó lọ kò rìn rárá. Ẹ̀rọ ni ìyá mi Grace Olúṣòótọ́ wọ́n ní kí ni a ṣe gan-an tí wọ́n fẹ́ fi máa pa
àwọn ọmọ Yorùbá díẹ̀ kí Olódùmarè máa ṣọ́ wa kí àwa náà sì máa ṣọ́ra láti máa ra oògùn burúkú káàkiri níbikíbi kí a sì máa fura nítorí ìfura lóògùn àgbà a kò ní síra bẹ́ẹ̀ ni a kò ní sí mu tàbí sí jẹ́ àṣẹ Èdùmàrè bẹ́ẹ̀ náà ni Adéníkẹ́ Fájùkẹ́ ìyá mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun ẹ ṣe bí ẹ ṣe ń pa wá lẹ́rìn nígbà gbogbo àánú ọmọkùnrin yìí ṣe mí púpọ̀ Ọlọ́run á jẹ́ kí ó rí àánú gbà wá mí o tó bá jẹ́ wípé ọkọ̀ ọlọ́pàá kan ni tàbí politicians ni owó ìbá ti jáde láti gbà sílẹ̀ Ọlọ́run á gbé ìrànlọ́wọ́ jáde sí i àmín nígbà tó ṣe tìyàwó ọlọ́pàá kan lọ́jọ́ sí IG ní Arípo Logun State àwọn làwọn ò sanwó wọ́n tètè bọ̀ sójú iṣẹ́ wọ́n rí àwọn ajínigbé mú àwọn àmọ́dí táwọn ọlọ́pàá ò sì sọ̀rọ̀ báyìí. wọ́n náà ní àfúnbọ̀ òkúnáwọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby alájà ànàfẹ́ kọ́ alájà pé Salawa Abeni awaka modernizer and she's from Ẹ̀pẹ́ yọ̀ọ̀dà fún yín. Àníkẹ́ Filelin wọ́n ní ibà allegedly gómìnà Ondo lè fẹ́ da àwọn tó pardon yẹn pọ̀ mọ́ àwọn Àmọ̀tẹ́kùn ṣé yẹn ó ṣeé ṣe àti ẹ̀gbọ́n wọn ní ẹ mọ̀ pé ó ti wọlé ẹlẹ́ẹ̀kejì wọ́n ní wọ́n ń ṣe inauguration fún òun àti igbákejì rẹ̀ ló ṣe pardon wọn lánàá. Adébísí Kúkú ìyá mi ní Alhaji pé Salawa Abeni ìyàwó Alhaji Kollington Àyìnlá Kébé ń Kwara àná kọ́ wọ́n tẹ lọ́ọ̀bù sí a wọ́n kó flower sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Adésọlá Olútóyìn Sunday wọ́n ní Salawa Abeni ni wọ́n ṣe ń ṣókí ẹgbàá o. Yawadokas Kazeem wọ́n ní ibà go straight to the point Salawa Abeni ló kọ orin tòní bàbá Tinubu ẹ jọ̀wọ́ Yorùbá nìsan láfẹ́ ẹ gbà wá lọ́wọ́ àwọn Fúlàní tó ń humiliate wa láti ọjọ́ tó ti pẹ́ yìí o ire o Yorùbá nation no going back wọ́n tẹ love tó pọ̀ rẹpẹtẹ fún wa. Arẹwà lọ́kàn báyìí o wọ́n ní Salawa Abeni ni ó kọ orin yẹn o ibà gbé wa débẹ̀ from Atlanta Georgia USA wọ́n tẹ love wọ́n sì fi flag USA sí we love you too. Ifáláyè wọ́n ní ibà aṣojú abẹ́ ń kó mú jẹ́ o ibà òmìnira ni a fẹ́ o Alhaji pé Salawa Abeni ni ó kọ orin yìí kí Olúwa mú wa dé ilẹ̀ ìlérí wa láyọ̀ o àti láìpẹ́ Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ. Ajarat Salako wọ́n ní Alhaji Abeni Salawa ìyàwó Alhaji Kollington ló kọ orin gentle lady ni èmi kì í ṣe fighter o ẹgbàá o. Moses Ọlá wọ́n ní Moses Ọlá láti Benin Edo State àwa ni yóò borí wọn Yorùbá nation ti fẹ́ wọlé dé kò ní rẹwà o lágbára Elédùmarè àṣẹ wàá yóò dà fún yín wọ́n tẹ lọ́ọ̀fù sí a o yóò tó bí 5 báwọn. Esther Adégbénró wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ọpọlọ Ọlọ́run á dúró tì àmì o àtẹ̀yìn náà Alájà Salawa Abeni ló kọ wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ wọ́n tẹ flower tó pọ̀ náà tí ẹ̀ mọ̀ bóyá flower ní kínní àbí popcorn. Bẹ́ẹ̀ náà ni Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní Babangida ò ní kú síbi tí aṣọ rẹ̀ wà ẹ̀ ní àṣẹ wà ṣẹ́gun kò yí padà. Niger Proud wọ́n ní Salawa Abeni from Ìjẹ̀bú Ògùn State ex Alhaji Kollington Àyìnlá Kébé ń Kwara ó ti di ex lọ́dọ̀ yín. Oyeyemi Salau wọ́n ní akú ètò Ọ̀gbẹ́ni Bobby Salawa Abeni ni ó kọ orin tòní ìyàwó Kollington Àyìnlá ẹgbàáwò. Josephine Fadirepo mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú sí allegedly o ó tún kí mi kú sí allegedly yóò bá mọ́ kíyàn kí wọ́n jọ kí wọ́n ràn Ọ̀gbẹ́ni yìí kí wọ́n ràn lọ́wọ́ ó jẹ́ ìrora gidigidi lọ́dọ̀ àwọn ajínipa yìí o. Yorùbá nation we stand for capital letter ni wù yẹn ó ká wọn lára. Bẹ́ẹ̀ náà ni ìyá mi Mọ́tọ́láni Martins wọ́n ní kí ni ìdánilójú wípé àwọn ajínigbé wọ̀nyí máa dá arákùnrin sílẹ̀ lẹ́yìn tí wọ́n bá gba owó náà tán. Ìnira ti pọ̀jù Ọlọ́run nìkan ló lè dóòlà ẹ̀mí rẹ̀ ẹ̀rí pé gbogbo ẹnu rẹ̀ ti gbẹ bí ẹni tó ń gbà àwẹ̀ funfun. Ó ga o. Atomolewa Adesola wọ́n ní good evening o our own Ọ̀gbẹ́ni Bobby thanks for the way you gbé wa débẹ̀ every night. I sent a write-up to you about IBB's atrocity during his time as head of state. Please read it. Yorùbá nation no going back. Wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n gbé popcorn sẹ́gbẹ̀ẹ́ may the good Lord protect this daddy Fakunda. Àmín. Bẹ́ẹ̀ ni Àtiníkẹ́ Ọ̀nàtúnjí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àpò ètò Olúwa yóò máa bá wa ṣe àmì o. Ṣé ẹ rí àwọn ọmọ wọ̀nyí kò ka orúkọ ọkọ sí rárá ṣùgbọ́n kò tó bẹ́ẹ̀ kó wá sọ ọmọ tó bá bí fún ọmọ mi ní orúkọ bàbá rẹ̀ ayé ti di ojú kejì báyìí ẹ bá wa kí àyà ó ń gbọ́ wọn tẹ lọ́ọ̀fù sí a. Orúkọ bàbá tó bí ọmọ lọmọ mọ̀ jẹ́ tó bá ti jọkùnrin tó bá jóbìnrin náà ó lè forúkọ bàbá rẹ̀ sí. Bẹ́ẹ̀ náà ní Beatrice Madipo àwọn ní Ọ̀gbẹ́ni Bobby fúnra wọn ni wọ́n máa fúnra wọn lóògùn jẹ́ alálẹ̀ ilẹ̀ Yorùbá máa mú gbogbo wọn àmín. Taofeek Animasan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby referendum is the answer aṣíwájú hit to do something about it kó tètè ya gbọ́ ni o referendum is the answer èmi máa sọ fáwọn èèyàn wa.
at Ìjàdáre Fọlákẹ́ wọ́n ní ọdún àṣírí ní àwà báyìí, àṣírí àwọn ìkà kò ní bò Ọlọ́run á fìyà jẹ wọ́n, Yorùbá nation nìkan lọ́nà àbáyọ. What a love. Wọ́n gbé popcorn sí lẹ́gbẹ̀ẹ́, àmọ́ pé popcorn, àmọ́ pé kejì tí ìyá wa àti napaka mọ́ ń tẹ̀sí, àmọ́ pé yẹn flower. Òótọ́ ni ọdún àṣírí làwà yìí, kì wá kó mọ́ jọdún àṣírí nìkan, kó mọ́ jọdún ìyá náà fún wọn. At Rufus Sunday bàbá mi ní gentle lady ní èmi kì í ṣe fighter Salawa Abẹ́ni ló kọ́ o. Wọ́n gbé popcorn lẹ̀ fún wa o, ẹja pínjẹ o, Yorùbá nation no going back. Àti our Dorcas Jallo wọ́n ní thanks for your effort tonight. Godena Vond. Ìdè wọn náà sọ good night níjẹ́ bẹ́ẹ̀. Godena Vond. Wọ́n tẹ lọ́ọ̀bù sí a. Ọmọ Yorùbá ń gbìyànjú. Báà náà bá sọ̀tà ló wá ń bì. Bẹ́ẹ̀ náà ni at Sade Bronke wọ́n ní at Olórí Sade Lotto ẹjẹ́ ń pè kejì mọ́. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bàbá àyá. Gbogbo àwọn tó wà níbi tí Babangida ti ń fi ìwé lọ́lẹ̀ wọ́n ń pa owó fún gbogbo wọn ni Olúwa máa fi ìyà jẹ láti ayédọ́run. Yorùbá nation no going back. Wọ́n tẹ love wọn bí popcorn sí lẹ́gbẹ̀ẹ́. At Modúpẹ́ Adénúgà wọ́n ní ẹgbẹ́ iṣẹ́ ọpọlọ Ọ̀gbẹ́ni Bobby Salawatu Abẹ́ni ni wọ́n kọ orin yìí o ẹgbàá o. At Kafar Jelsin wọ́n ní I really love Zelensky offer. He is so intelligent, well talk. Yóò dáa fún yín òótọ́ ni tó ní ló fi wá tí ò ní. At Osaruwem Nsemorui ṣé mo gbà á wọ́n ní good evening Mr. Bobby, in USA is not compulsory to change your name to your husband name. You can still answer your father's name or any name you like. Ṣé lóòótọ́ wọn pa ń dandan téèyàn bá fẹ́ mú yàn wọlé. At Ọláyẹmí Johnson Ọláyẹmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹjọ́, we want MKO to be accepted as president. All the royalties should be given to his family as an ex-president. New Jersey USA ẹ ṣe ọ̀dà fún yín kọ́ ló ń jẹ́ kan gbọ́. At Queen Esther wọ́n ní no, it is not compulsory in USA to change to your husband name. From Chicago, Yorùbá nation no going back. Ìyá mi rí Scott Adigun ó dá mélòó ni 6 àtààbọ̀ ó dá àáká. Wọ́n ní kò sí adájọ́ tí yóò dá ẹjọ́ ikú fún IBB bí ó ṣe pààyàn tó Maradona 419 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Allegedly àròyé wa ń lọ rẹpẹtẹ lórí ayélujára. Àwọn ògbólógbò ọmọ Òjó wọ́n tún dáwó fún irọ́. Àwa là ń para wa jàre, Ọlọ́run ń bọ̀ wá, ó ń bọ̀ wá bá gbogbo yín, kò ní pẹ́ mọ́ o. Wọ́n tẹ lọ́ọ̀bù sí asálàm ó dàárọ̀ o ìyá mi, a tún ti jí mi báyìí. At Tina Ọláfòsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti Ọ̀gbẹ́ni àyá ẹ̀kọ́ ìṣẹ́jàre ẹ̀yìn náà. Àwa náà ń kí yín o. Wọ́n ní àwọn ọlọ́pàá Nàìjíríà wọ́n máa ṣe gbẹ́kẹ̀lé nígbà tí ó kì í ṣe bọ́dà àwọn náà gbé, wọn ò ní ṣe nǹkan kan fún arákùnrin náà o. Alájà Queen Salawa Abẹ́ni Kollington ló kọrin náà o. Wọ́n tẹ lọ́ọ̀bù sí arẹpẹtẹ. Wọ́n sì gbé popcorn méjì tí ó yẹ kí a pín. Bẹ́ẹ̀ náà ni àtìyá mi mòró mú bọ̀ ẹja ọ̀sán. Wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darlington ààyè wà fún wa ní ìlú láti jẹ́ orúkọ bàbá wa lẹ́yìn ìgbéyàwó yẹn ní USA. Ọ̀rọ̀ fùfú àti ọ̀gbọ̀nà ló mú mi tẹ kọ́mẹ́ǹtì o nítorí pé mo ṣẹ̀ṣẹ̀ ro fùfú tán nílùú èbó lẹ́tí ro fùfú tí mo dẹ̀ ṣe ọ̀gbọ̀nà àti panla mo mọ̀ rí inú ẹ̀mí mo ti rí. Àná búsẹ́rìn wọ́n tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ wọ́n gbé popcorn sí i ó dá ọ̀gbọ̀nà fùfú tẹ́lẹ̀ wá rò ṣé fùfú ní flower ni fùfú lẹ́búlẹ́bú abẹ́ ẹ̀rọ normally ẹ mọ̀ gbádùn. Bẹ́ẹ̀ ni ìyá mi Dorcas Jallo wọ́n ní ẹ̀ka lé o brother mi Ọ̀gbẹ́ni Bobby ara mi bẹ́tà lónìí o ọ̀gìnìtì ni wá ẹ sọ fún mi àyà ń kọ́ àti gbogbo ilé mo dúpẹ́ lọ́wọ́ Jésù to bring me back to this ìròyìn àṣálẹ́ yìí ẹ mọ̀ bínú ń ṣẹ́ẹ̀kì àmì o wọ́n tẹ love rẹpẹtẹ God bless you ó sà ti lọ ó ti ẹ ti mú mi gbóná sí i yóò clear ẹ mọ̀ wọ̀rí ẹ pẹ̀lẹ́ ojú ti àná rí gbogbo yín lẹ́rí. Bẹ́ẹ̀ náà ni Dúpẹ́ Ògúnwálé wọ́n ní good day èmi náà kí yín o. Wọ́n ní Alájà Salawa Abẹ́ni ló kọ orin náà. Babangida onírọ̀ ayé ni have a good day regards your family. Wọ́n gbé popcorn lé a lọ́wọ́ àti love. Bẹ́ẹ̀ náà ni àti gbémi níyì àkànní wọ́n ní Alájà Queen Salawa Abẹ́ni is the songwriter Yorùbá nation no going back. Wọ́n tẹ love sí a wọ́n gbé popcorn 3 sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Àti Mary Oduniyi wọ́n ní ẹ̀gbọ́n mi Ọ̀gbẹ́ni Bobby àmọ́ mi wọ́n ní ẹ̀kọ́ ètò Olúwa máa bá yín ṣe o ibà amúlùdùn adẹ́rìnpòṣónú àgbádùn yín o èmi náà ń gbádùn yín. Ìyá wa Salawa Abẹ́ni ni wọ́n kọ orin yìí Yorùbá nation la fẹ́ báyìí o báyìí ni suddenly immediately mo fẹ́ sọ èdè ìlú wa tẹ́lẹ̀ ni ó ti gba ìbò lẹ́nu mi. Àti àwa Ọláwùmí Ọ̀sìnrólúkẹ́ wọ́n ní ó Bobby ṣùgbọ́n wọ́n jí ìyàwó commission of police gbé náà ọ̀hún ọlọ́pàá ṣiṣẹ́ láàrin ìjọ́ mélòó kan bẹ́ẹ̀ ni wọ́n sì rí
ìjọba ò gbé iṣẹ́ rán anybody. Nigeria no go happen to us. Yorùbá nation no going back. Ó ga o. Òótọ́ sì ni wọ́n gbéyàwó AIG wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ pàápàá wọ́n pa àwọn tí wọ́n náà wà ń di ẹ̀. ìyá wa Josephine Aláwìyé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mojúbà o àjúbà Ọlọ́run o. àyà ẹ̀ ó pẹ́ fún wa o pẹ̀lú àlàáfíà ara àmì òun tẹ̀ lọ́ọ̀fù sí Sàláwà Àbẹ̀ní Ìbíṣọmí sórúkọ ìyanu ló kọ orin yìí. Sàláwà Àbẹ̀ní nìkan la máa ń pe mọ̀mọ́. wọ́n gbé popcorn fún wa. Yorùbá nation yóò sí ojú wa láìpẹ́ àmì àṣẹ Èdùmàrè. wọ́n wá tẹ ìfẹ́ sí ogun. Atlamidi Muinatu ìyá mi ní ìgbà tí wọ́n gbé ìyàwó ọlọ́pàá wọ́n ṣe àwárí rẹ̀ jáde sí àwọn ọlọ́pàá ò tí ì gbọ́ ni. Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí èmi àti yín àmì Ọ̀gbẹ́ni Bobby God bless you and you too. wọ́n tẹ lọ́ọ̀fù sí rẹpẹtẹ wọ́n wá fi lọ́ọ̀fù kan tó ní góòdì sí báyìí èmi ni mo nìyún ó ń shine. wọ́n ní from Eastern Texas yóò dá fún yín. At Michael Junior wọ́n ní èmi ni Tóyìn ìyá Michael láti Sùúrùlérè Ọ̀gbẹ́ni Bobby agbọ́mábí wọn yọ̀ọ̀dà fún mọ̀mọ́ mi kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Babangida o. ó ní òun ò fẹ́ kí Àbásà pa Abíọ́lá ò bá jẹ́ kí Àbásà pa á ṣé bí gbogbo Nàìjíríà mọ̀ wípé Àbásà ló pa á. onírọ́ ni Babangida o wọ́n lónírọ́ ni Babangida. bẹ́ẹ̀ náà ni ìyá mi Victoria Àbádéjọ wọ́n ní Sàláwà Àbẹ̀ní ọmọ Ẹ̀pẹ́ aláró òun ló kọ́ o sáláró ni àbí alárọ̀. wọ́n ní Nàìjíríà ti yà nǹkan ìwọ ní sawdust nínú gbogbo ogun amọ̀rógo ẹ jọ̀wọ́ tí ẹ bá ti mú wọn kí ẹ ṣe wọ́n lọ́sẹ̀. Yorùbá nation no going back. wọ́n tẹ lọ́ọ̀bù sí a kí Ọlọ́run máa sọ wa o àmì o. imagine kéèyàn wọ́n da sawdust jẹ́. Àfọláṣadé Ẹkúndayọ̀ wọ́n ní ẹkúnṣẹ́ takuntakun o. Sàláwà Àbẹ̀ní ló kọ orin náà. Fortunately it is my favourite music. She is my lady. Wow. At Ìdẹ̀ra wọ́n ní Babangida fẹ́ túnbọ̀ dábìlì sí ìlú Nàìjíríà kí ó tó kú ṣùgbọ́n àwọn ìrandíran rẹ̀ yóò jẹ ìyà. èmi ò tiẹ̀ mọ̀ pọ́mọ rẹ̀ àmọ́ ọmọ rẹ̀ bóyá tó bá kú tán lọ́mọ rẹ̀ náà ọmọ rẹ̀ gan ò lẹ́nu àti jáde bí ọmọ Àbásà gbọ́n wọn silent ni. At Fèyí Fáṣọlá wọ́n ní Bobby you are doing well done you are an icon I wish you best of luck. ẹ ṣé bàbá wa àbí ìyá wa yóò dáa fún yín mo dúpẹ́ lọ́wọ́ yín o. At Fèyí Fáṣọlá wọn láìkàn ní ibà icon ẹ mọ̀ ràn létí kí n mọ̀ fi sí. At Busola Bessin wọ́n ní you can add your maiden name to your husband's last name in the US and I don't think it's compulsory either to bear your husband's last name after marriage. Okay. wọ́n tẹ́ lọ́ọ̀bù sí àwọn wọ́n gbé gúgúrú olóyin sẹ́gbẹ̀ẹ́. Ànímọ́tò Ṣàdíà Ọ̀nànúgà mọ́ mi ní ẹkúrọ̀lẹ́ o. Ọ̀gbẹ́ni Bobby Sàláwà Àbẹ̀ní ló kọ orin àkọwọlé tòní. Sàláwà Àbẹ̀ní ìyàwó bàbá wa General Kollington Kébé Nkwara Ẹ̀gbá. At Olúbùnmi Mádójútì mi mẹ́mbà wa ni wọ́n ní ó Bobby Queen Sàláwà Ìbíwùmí Ìbíwùmí ẹ̀ wọ́n máa ń rántí àwọn náà wọ́n fi kọrin. Àbẹ̀ní ló kọ orin àkọwọlé tèní o. ọmọ Ìjẹ̀bú Waterside ni wọ́n jẹ́. Love from New York City of America wọ́n wá tẹ love regards to àyà àti ọ̀gá rẹ̀ yọ̀ọ̀dà fún ìyá mi wọn ò ní wáyé tì. At Florence Adéọ̀sùn ìyàwó dáadáa Balógun wà lẹ́yìn ọkọ wọn ní Queen Sàláwà Àbẹ̀ní ìyàwó Kọ́láwọlé Kollington ní ó kọ orin náà Ẹ̀gbá o. ó dá ẹ káàbọ̀ padà o ìbá ròyìn náà ní o ìbá Sárówọlé ìbá Yànnàná ìbá Kànjú Àbẹ́ǹkò ìbí náà ní ìbá rìn gẹ́nìgẹ́nì tí kómi àti kó ìbá ọ̀pá parada àyà parada ó dọ̀gá rẹ̀ torí àyà ló gbé sáfíìsì fún mi báyìí mo fẹ́ lead sáfíìsì ọ̀gá rẹ̀ náà parada ó dà yá èmi náà ní ibà lẹ́jẹ́lì yín o ibà rìpọ̀tẹ́lì ibà ọ̀páka ọkọ̀ péke ibà ọ̀pọ̀ àwọn 616 kò sárúgbó Ghana kò sárúgbó ń bì náà lórí ètò wa adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báyìí ẹ bá yẹ mọ́ bá pín kó kálé kó kákó ẹ wá nǹkan fìdílé ẹ̀fẹ̀yìntì kẹ wá nǹkan olómi tútù tẹ́ mọ́ fi sọ̀rọ̀ àjìjà bẹ́ẹ̀ náà ni kẹ wá nǹkan panu tẹ́ mọ́ fi tì sọ́hùn kéèmí wá mọ́ gbé yín lébẹ̀ náà àwọn àkójọpọ̀ ròyìn tò ní o bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà gbogbo ìmọ̀ràn yín wọ́n mọ̀ expect ẹ̀ wọ́n ganúlẹ̀ sínú comment section wọ́n mọ̀ expect gbogbo àwọn ìmọ̀ràn yín alákọ̀ọ́kọ́ ńbẹ̀ tá àkọ́kọ́ mọ́ mẹ́nubà gẹ́gẹ́ bá a ṣe júwe rẹ̀ nínú àkórí ìròyìn ó náà ni ọ̀rọ̀ Mohbad ọ̀rọ̀ yìí à ń pè lóhùn lárónú o láti jọ́ yìí ìmọ̀ ó lè dọ̀sẹ̀ ní ìsìn ó tún gbọ̀nà àrà yọ ó lè dọ̀sẹ̀ ní ìsìn ọ̀nà tó wá gbà yọ ní ìsìn náà ni ìròyìn tá à ń gbọ́ tán sọ wípé ilé ẹjọ́ májísírèètì kan ní Yábà wọn Èbúté Mẹ́ta gbogbo area yẹn náà Yábà ni láti gbọ́ pé wọ́n ti tú Naira Marley àti ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ rẹ̀ ìyẹn bọ̀dà Larry àti Primeboy wọn náà ti tú wọn lẹ̀ o wọ́n ní magistrate court tó wà ní Sáàbò ní
ní Yaba ní Lagos State lọ́jọ́ Tuesday lónìí gangan ni wọ́n ti wá dá wọn láre ní Abdulaziz Fasola popularly known as Naira Marley àti ọ̀rẹ́ rẹ̀ Larry àti Prime Boy. Ṣùgbọ́n wọ́n ní nọ́ọ̀sì tó tìrìtì Mohbad Fèyísáyọ̀ Ògèdèǹgbé àti ìkànnà àwọn ọ̀rẹ́ Mohbad Ayọ̀bámi Sodiq wọn náà méjì tó jẹ́ wípé out of recklessness àti negligence wọ́n ní òfin ò sì fààyè gba negligence kò fààyè gba recklessness púpọ̀ wọn náà ni wọ́n máa jẹ́jọ́ corona ó sì máa bẹ̀rẹ̀ ní 28 mo wá sọ pé ó ṣe wá jó ní ó ṣe wá jẹ́dá yìí ìyàwó rẹ̀ sì ṣe jáde ó sì ráyè interview ti ẹ̀ ni tó sì mẹ́nubà wípé àwọn tó búlì ọkọ gan tó yẹ kí wọ́n fìyà jẹ ilé ẹjọ́ náà ló wá tú wọn lẹ̀ ní ìsìn mú wọn pé yọ́ wọn ké níbi tó bá wà ní ó bá ti gbọ́rọ̀ yìí ara ń tà sọ fún wọn náà rè pé gbogbo tó yẹ kán jọ fọwọ́sowọ́pọ̀ àtìyàwó àtìyá ọkọ tó iye olóògbé àti bàbá olóògbé gbogbo wọn wá fọ́nká tó lóyìnbó sọ ni wípé united we stand divided we fall àìkọ́wọ́ orin ejò níjọ méjò ń yà òwe òun ní eléyìí ó dùn mí o àná sọ justice Mohbad nù kì í sọmọ Nàìjíríà ọmọ ìyá Nàìjíríà gbìyànjú gbogbo alayọmi lójú ọjọ́ tí mo gbọ́ ọjọ́ tó bírèkì news yẹ everybody ló sorí kodò pé Mohbad kò gbọ́dọ̀ jóun wọ́n wá ṣe gbogbo ẹ̀ rádaràda látòrí DNA doni bàbá ló pariwo DNA ìyàwó lòun ò ṣe ìyàwó ti ṣetán láti ṣe ní ìsìn bàbá ò ṣetán abẹ́ ẹ̀wà rí gbogbo pálapàla ìṣó àpàlà ìlú tí ò ṣe é jó sí tó ń lù fún ọmọ Nàìjíríà sì dìde bí Mohbad gan bá ń wẹ̀yìn kò ní tún ẹbí yẹn yà mọ́ kò ní tún yà mọ́ ó sì sojú yín náà ọmọ yín mọ́mọ́ tá ti ń yé àṣìwálé ẹ̀sìn lọ́rọ̀ kan ẹ wà á gbọ́ lẹ́nu arákùnrin bó ti ẹ̀jẹ̀ páwọn èèyàn wọ́n ń nàka àbùkù sí bàbá tí mo fẹ́ mú wáyé náà bàbá African TV kan tó ní òun fẹ́ gbé sí 50 million ní ẹ ń bá mọ irú ikú tó pa kínní ó sọ àwọn ọ̀rọ̀ kan èmi kò fẹ́ lò tẹ́lẹ̀ tó ròun náà wà lára àwọn tí tèmi bílíìfù pé òun gan kò ṣe déédé tó kí ló dé ó dé ṣàìdé olóòfẹ́ ran bàbá Mohbad lọ́wọ́ ẹ sì yá ń buwọ́lùwé lórí ọ̀rọ̀ charity ẹ gbowó ẹ rèsì fọ́ǹdì ẹ ṣe bẹ́ẹ̀ bá tiẹ̀ wà jẹ́ pé lórí justice pé tiẹ̀ kọ̀ọ̀kan fẹ́ mẹ́ tó pa ìyẹn ni first thing first ẹ wá ń rè sign buwọ́lùwé ẹ ti sọ di bí ìgbà tẹ́ ẹ̀ ń ṣe business ni tẹ́ ẹ ti ń sọ iye percentage ẹ sì ń jà fún justice èmi ò fẹ́ gbọ́rọ̀ ẹnu ẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n ó sọ àwọn nǹkan kan tá a mọ̀ lórí pé Wùmí náà mẹ́nubà ṣùgbọ́n Wùmí ò sọ délẹ̀délẹ̀ ṣùgbọ́n òun wá tú gbogbo ẹ̀ ó tú kẹ̀kẹ́ bẹ́ẹ̀ náà ló tún ta ẹnu àbùkù kò dárúkọ Yọ̀mí o ṣùgbọ́n gbogbo èèyàn ló mọ̀ pé ibi tí ń nanú sínú mo ní òṣèré tó di ajàfẹ́tọ̀ lójijì Yọ̀mí náà sì rèé o náà ń pláànù rálì lọ́wọ́ torí ẹ̀ mo sọ pé ìròyìn tòní ò pọ̀ kókó orí ẹ̀ ò pọ̀ ṣùgbọ́n atótónu rẹ̀ pọ̀ ẹjẹ́ àtẹ̀sí sísẹ̀ntẹ̀lé ní kọ̀ọ̀kan èjèèjì a ti fún yín ní tabala tàwọn Naira Marley Prime Boy àti Larry wọ́n ní wọ́n tẹnu àbùkù lù wọ́n báyìí ẹ̀ ń bá pè wọ́n sí ọ̀rọ̀ ikú Mohbad ní ìsìn wọ́n ní wọ́n lè sú yín o mo ní àjẹyìn lábọ̀ á wà kó ń bẹ́ á wà á lọ sọ́dọ̀ arákùnrin gbogbo ohun tó sọ nípa bàbá kí ló fà á tí bàbá náà ṣe autopsy báyìí ìgbà tíjọba ṣe tiwọn wọ́n ní inconclusive wọn àmọ́ irú ikú tó pa Mohbad nínú autopsy wọ́n sì náà lọ sí ní USA bàbá sì yarí kódà bàbá tí wá ṣe tí wọ́n ní autopsy ti rẹ́dì kí ló dé tí bàbá ò tí ì sọ àwọn èèyàn ní kàn fi bàbá lẹ̀ pé bàbá ń dúró de ọjọ́ kòrónà ni pé ṣé wọ́n wá kàn déédé tú síta ẹ̀mọ́ tán rí ń bẹ̀ ni mo ní ó dáa bẹ́ẹ̀ torí ó lè jẹ́ wípé bóyá sì rí títí ìjọba Èkó tán ṣe tí ò tú bóyá ti rí ń bẹ̀ ẹlẹ́ẹ̀kejì kí ló fà á tí bàbá ò ṣe wá ṣe DNA ní ìsìn nígbà tí ìyàwó ti ní òun rẹ́dì kí ló fà á tí bàbá ṣe ń gbé Wùmí kọ́ndíṣàn wípé bọ́n bá ṣe gbogbo bí ó bá já sí tó bá já sí pé negative ni ṣé ẹ̀yin náà ò ní sọ síta bá já sí negative lọ́dọ̀ tí yín ṣé ẹnì kí Wùmí ṣé Wùmí ó sọ fún yín pé kẹ́yìn náà mọ́ sọ ọ́ta
tó bá já sí positive kí ló dé tẹ̀ ń sọ fún Wùmí wípé kó mọ́ sọ̀rọ̀ ọ̀tá tàbí kó mọ́ sú yín ṣé tó bá já sí negative fún òun sẹ́yìn ò ní sú ẹ̀ sẹ́yìn ní jàre rẹ̀ wọ́n ní gbogbo ọ̀rọ̀ yìí wọ́n ní ní allegedly ẹ mọ̀ gbọ́ tí bàbá yìí náà ń pariwo allegedly ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja gbọ́ ogun díẹ̀ ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ bá ń farabalẹ̀ gbọ́ torí ẹ̀ ni mo ṣàlàyé ẹ̀ Yorùbá ẹ ti mọ̀ pé Yorùbá láà ń sọ́ńbì àwọn ògbéèbò fáwọn tó gbéèbò ẹ farabalẹ̀ gbọ́ ṣùgbọ́n àwa oní Yorùbá ẹ lè mọ́ wòrí àti gbọ́ mọ́ ẹ sì lè fẹ́ gbọ́ kẹ́ ẹ fi confam bóyá gbogbo atótónu tí mo ṣe bóyá correct ṣùgbọ́n èèbò náà bẹ́ẹ̀ sọ ní ìsìn bá tónu bá ṣe sáàrin náà á sì ṣúyá pápápá àròjọ mùsùlùkù. The family is divided. The wife's side wants Mohbad to be buried. The father refuses to bury. Why? His reasons, I can't speak for him, but I think he's of the opinion that the justice has not been gotten yet, meaning we have no conviction yet. The government has done their own autopsy, and the father has done his own autopsy. And that's the end of the road. Scientifically, judiciously, that's the end of the road. Now, there should be no reason to keep the body waiting. You know, I mean, if you believe in afterlife, the boy should be released and done with. You know, he should be gone and free. So, again, that's best answered by the father who's refusing, because obviously the mother and the wife, they've already been public saying, look, we want this boy buried. I didn't agree with them at one point because... Why? Because we didn't have the samples for the toxicology and autopsy to be conducted. But now that both sides have done their own scientific investigation, why are you delaying? What's the that? father, suspense. And the whole thing about Mohbad's case is every week we have a new chapter, a new suspense. Series. It's like a movie. There's not... Except recently, there was a chat between the brother of... Well, allegedly, the brother of Mohbad sold his phone to one of their family friends. And on that phone, allegedly contained the fight that killed Mohbad. And this brother of Mohbad had a chat with a certain actor turned activist. Now, they were demanding for 3 million naira to send the video to him. And he advanced a Bitcoin of 500,000 naira. Now, the video that was sent to him was as blood as anything you can see in the world. They had no information. So that is now a new series in the whole saga that we're trying to solve. What's in the 3 seconds video? How do you receive a 3 seconds video that shows no blood, no body, no fighting, only noise, and it was masked with a happy face? So we call it the 3 seconds video, and this has gone all the way to the police command, from police command now to zone 2. And in my recent investigation at zone 2, they said they don't have any video evidence to work with. And there was another story about of CCTV video content that was supposedly being kept for over a year and was given to this actor turned activist. Now, this video, according to the police, just as late as last week, I was being told it contained nothing. It was already deleted. So you have an actor activist coming in contact with 2 videos, one on the from the brother and the CCTV at the house of Mohbad, or the neighbor's CCTV. How did he get these things, and what's his relationship with this? Well, I think he was doing his own investigation or whatever he was doing. But my problem is, if you, Catchy, finds a video of Mohbad, Arise 360 will hear about it the next would day. you not immediately watch it? Would you not watch it and then save it and double save it and take it to where? The police. Case closed. This is the beef we have now. Well, can I be honest? I mean, I imagine you do not want us to mention who this man is. No, I don't want to mention names because I'm actually being petitioned for asking questions, for investigating this matter. Ó dáa jẹ́ pé mi náà sáré dá sí kí n fẹnu sí ọgbọ́n tí bàbá yìí ń ta tí òfin fẹ́ dárúkọ Yomi Fabiyi. Yomi Fabiyi ní rìfáàsì ṣùgbọ́n Yomi ti petition rẹ̀. Yomi náà ń jàjà tiẹ̀. Tí bàbá yìí mistake tí bàbá yìí kọ́kọ́ ṣe ni pé nígbà tó ń dé tó ń dá sọ̀rọ̀ yìí, ó sign kankan pẹ̀lú bàbá Mohbad. Tó sì ń tọ́ka sí wípé kò fẹ́ kéèyàn kankan dá sí mọ́, kò fẹ́ kẹ́nibọ́dì kó bá bàbá Mohbad sọ̀rọ̀ mọ́. Ìwọ sì kọ́ ní ìwọ gangan kọ́ ìwọ nìkan kọ́ ò lè dájà ìjà gbogbo ọmọ Nàìjíríà ní ìjà láti Belgium ló ti wá. Ṣùgbọ́n ìyẹn ọ̀tọ̀ Yomi Fabiyi náà kì í sì ṣe Yomi Fabiyi nìkan ni ó dá sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ celebrity tó ti dá sí gan-an wọ́n ti fojú wọn gbolẹ̀ ńbẹ̀ torí kùrùkẹrẹ tọ́pọ̀lọpọ̀ wọn ń ṣe. Ntẹ́lẹ̀ ìwà ń bínú sí ní ìsìn ni wípé ńgbà tó ní ó jàjàgbára ntẹ́lòmí ò lè ṣe ìwọ ṣe ó lọ wá fídíò CCTV jáde ṣùgbọ́n ńgbà tí àwọn ọlọ́pàá ó wo CCTV àfi tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá ò nà tán fún arákùnrin lókù bóyá di tí Yomi fi fẹ́ petition nìyẹn pé ó ń tójú bọ̀ nǹkan òun
nígbà tí wọ́n wá mú tí Yomi tó ló ó ní Yomi allegedly ó ní Yomi Fabiyi mú lọ sí police station kó dárúkọ Yomi àwa là ń dárúkọ rẹ̀ o ó ní Yomi Fabiyi mú lọ police station ó wá fẹ̀sùn kan Yomi Fabiyi pé ńgbà tó ló rí fídíò ikú tó pa Mohbad 9 minutes tó mú lọ sí ìyẹn ìṣẹ́jú mẹ́sàn-án tó mú lọ ní lógún ó sì mú lọ sí police station ìgbà tó máa dé police station fídíò tán fi hàn òun kò sí nǹkan kan ńbẹ̀ kò sóhun kankan bí ìgbà kan ti delete ẹ ni pé kí wàá ní iṣẹ́ tó lóò ṣe kí ni fídíò tó lóò rí tó lóò mú lọ pé ó wá ń bi arábìnrin yẹn léèrè tó ń bá ṣe interview pé ká níwọ̀ níwọ̀ ríru fídíò yẹn ṣé ò ní wò ìyẹn lóhun ó wò ṣé ò ní pín ṣé ò ní save ẹ̀ bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta kó tó mú lọ sọ́dọ̀ ọlọ́pàá táwọn ọlọ́pàá bá tiẹ̀ wà dé tán láwọn ò rí ó yẹ kó o lè mú ẹ̀dá míì jáde wípé irọ́ mo fún yín ó ní n tó ṣẹlẹ̀ gangan nù yàtọ̀ sọ ní 3 seconds sí o tí ó fẹ́ tún fa wàhálà láàrin àdúrà àti Yomi fúnra rẹ̀ ṣùgbọ́n Yomi ti ń gbègbèsẹ̀ petition lòdì sí bàbá ẹ̀ bẹ́ẹ̀ náà ni ń bá ìjàgbára tiẹ̀ lọ àti justice ti ń wá lórí ọ̀rọ̀ Mohbad lẹ́nìí náà la gbọ́ ròyìn tàn Sam Larry àti Prime Boy àti Larry wọ́n ti tú gbogbo wọn lẹ̀ ṣùgbọ́n ibi tí bàbá yìí tún sọ̀rọ̀ dé báyìí lórí ọ̀rọ̀ Davido òun àti arábìnrin fẹ́ máa jàlé lórí ó wá fẹ́ máa sọ̀rọ̀ bí ẹni pé ó yẹ kí Davido náà dá sí i pé látìgbà tó ti fún bàbá ní 2 million tí bàbá ló fóun nígbà tí Mohbad kú kété tí Mohbad kú pé kò dá sí mọ́ pé òun fẹ́ máa gbóòórùn kankan lárábìnrin bá kó tì pé kí ló ń gbóòórùn Davido ní kinní láti kò tí dandan kọ́ ni kó dá sí i ṣé Davido nìkan ni celebrity ni lẹ́yìn tó fún bàbá 2 million pé òun tiẹ̀ mọ́ ń wò táwọn èèyàn ń sọ̀rọ̀ pé bóyá ó lọ́wọ́ sí àbí kí ló irú ọwọ́ wo ló fẹ́ ní sí i pé tán bá ní kán máa dárúkọ gbogbo àwọn olórin pé àìmọye olórin ni ò dá sí i àwọn tó súnmọ́ Mohbad gan-an wọ́n yọsẹ̀ pàápàá ni pé tán bá fẹ́ máa dárúkọ àwọn tó yẹ kí justice gan mú lára tó mú lómi wọ́n ní àwọn olórí ló yẹ kán máa dárúkọ ìwọ wà ní àwọn Davido ẹni tó bá wù ló lè dá sí i àìmọye celebrity mélòó ni wọn ló sọ̀rọ̀ sí èèyàn lè sọ̀rọ̀ sí wọn náà pé akẹgbẹ́ yín kú ṣùgbọ́n mọ́ wàá wẹ́sùn sí wọn lẹ́sẹ̀ bàbá yìí náà wàá sí mẹ́dọ̀ ń bẹ̀rù kó mọ̀ fẹ́nu ara rẹ̀ kọ́ torí Davido bá fa kéèsì. Not Davido, not Chike, not Zlatan, none of them. Yeah, okay, I think. So let's go back to the family. Yeah, we'll go back to the family. I know. And what they've been doing. Okay, let's take it from the family's perspective. Okay. I was in Belgium. Okay. I'm based in Belgium. Okay. While in Belgium, I made an MOU with the father to defend and help find justice for Mohbad. Okay. And I think that was a very good move from the father, seeking outside help. So we had a lawyer, his friend who's a lawyer, and we entered into an MOU. Okay. And we had so many things like a museum for Mohbad, justice for Mohbad, and also to make sure that the DNA, even to arrange for the burial of Mohbad, to make it a very massive, global affair. So I think the father did the right thing in reaching out to follow that path. But somewhere along the road, so many influences came in, and he derailed from that objective. The wife, from what I know, she's actually been quiet, has not said much. But now you saw the interview with Trudy, so she's coming out now. She's speaking. The mom, I met the mom just about 2-3 weeks ago for the first time, and she told me certain things that encouraged me that this woman is actually looking for justice. Now, the problem with the family is they are divided. Father and mommy not together. Wife and father fighting. So, divided we stand, or what's the language? United we stand, divided we fall. So they are divided, and because they are divided, the justice for Mohbad is falling, and it's becoming a very porous environment for even well-wishers to get involved. People like us that really want to help them hold their hands and make sure that we find out what happened to this boy. Papa is fighting me, Mama is fighting me. It's a madhouse. Okay. I call it the most dysfunctional family in Nigeria. Clearly. Now, according to the wife and so many narratives that are out there. So we've been able to narrow the cause of death to the house. Okay. What we are looking for and what I'm looking for is authentic information. And I'm the guy who put out the 50 million naira reward that if anybody comes up with information, we'll raise 50 million naira for that person. Now these boys started soliciting for 3 million naira. So you can see that the strategy is working. I believe somebody knows something. And if you're watching and you're listening, 50 million naira will be raised for the evidence that really gets somebody convicted for what happened to Mohbad. And I know very soon, since we cracked that door and people are already reaching out for 3 million naira, now we have what we call bogus video evidence, because the 3 seconds video amounts to nothing. The 9 minutes video has been deleted. And if truly that 9 minutes video actually contains what killed Mohbad, I spoke to the police IPO and I said, can we volunteer to recover it? And the police was like,
I'm not an IT guy. He gave me the big, bed in the air. So the narrative now for us is we need to push. Give me the hard disk, deleted or not. We'll fly to wherever and anywhere to find out everything that can be recovered from that video. So there's a crack. We have a good path. Now, we may hit a dead end to find out that, because my suspicion, my gut feeling tells me those kids just wanted to scam this artist. Or maybe it's a collaboration between all of them to distract. Because I don't understand that any one of us in this studio would say this is the video of Mohbad, and we don't see that. I would take a front row for 1 week, sit there in the field waiting to watch that video. Once you announce and say there's a video of what killed Mohbad, there are millions of people that will sit. But this artist says he didn't want to watch it. He was telling the supplier of the content, oh, I'm not going to watch it. I don't want to see it now. I'll come back with a court order. So let me use this opportunity to say this. There appears to be a syndicate that is really trying to cancel the evidence, because I don't understand how you come in contact with a video that the world is looking for and all of a sudden it's gone. That for me is suspicious. The wife, the father, the mother, they all need to stop whatever they are doing. They need to retract and come out as a family. Look, this lady, she just started talking. Why did you wait almost 2 years to start talking about your husband's death? That's number one. DNA, we dragged that for DNA. I'm the same person who said, if the DNA proves to be positive, we would raise 10 million to support the baby, because Mohbad is now our family as well. We love Mohbad. But what started the DNA? This is what started. I believe, I got into the DNA episode when the sister of Mohbad's wife came online, started saying, anybody that talks about DNA will be sued for 300 million naira. At that point, Very Dark Man was leading the campaign that he suspects that this may have to do with paternity issue. So I wasn't really concerned about it. But when this lady said, I will sue you for 3 million naira for talking about DNA, I felt, no, this is wrong. This is trying to gag the media. And that's how I got involved into it. So now, where we are at the DNA now is this. You all waited 2 years, or almost 2 years per se, for DNA. You now went into arbitration to get a court order. So both parties sat down, daddy's side and wife's side. They sat down and they said, okay, we're going to do the DNA. Now, the judge says, you've agreed? Fine, go ahead. Court issued the order, DNA to be done. It's been several months now. It doesn't take 2 weeks to get DNA done. No DNA. No DNA, they're dragging each other. Father claims now, he doesn't have a lawyer. He cannot do it without a lawyer. He doesn't have the funding. That's father's side. Wife says, I'm ready to do the DNA. Father says, bring the baby to me. Wife says, I'm not going to bring the baby to you. So they're going back and forth, which means something is very fishy. News coming out today on the blog is that the father's lawyer, actually I got this when I was waiting for you. The lawyer of the father in the arbitration agreement indicated that if the DNA turns out to be positive, the wife should not announce it in public, and the wife should not sue them. Did you get all me? The trauma that thank you for all the trauma that the girl has been through, all the hula bala on DNA. So the lawyer put it as a term. They put it as a condition, and she refused. And I think that's smart of her, because you're not going to take me through this trauma, and then you say that I'm not going to tell the world, and I'm not going to sue you. I'll sue you, and you know, she's been through a lot. She has. She truly has. I mean, I can't imagine. And I'm not saying she's innocent or guilty, but on a fair scale, as a human being. Okay, so Larry. Oh no, let's go now. Onyi boro onyi biri láyé bọ́rọ̀ justice Mohbad. Ṣùgbọ́n àwọn kan ní ká mọ́ ti sọ̀rọ̀ ìtìnú wọ́n ló ṣe é ṣe kí nǹkan míì tún yí, wọ́n ní ṣe bí magistrate ló dájọ́, wọ́n ní ṣe Yaba ló ti ṣẹlẹ̀ ni. Àwọn kan tiẹ̀ sọ wọ́n ní ṣe Yaba ní wọ́n ní jurisdiction yẹn, wọ́n ní san ní ẹ̀tọ́, wọ́n ní ṣe bí kinní ló ti ṣẹlẹ̀. Mo ní ebe kò ló ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n magistrate bí local government kinní ni jurisdiction wọn ò dé state. Mo ní kò yé mi o, gbogbo ẹ̀yin kinní lẹ lè sọ yẹn o, bóyá magistrate tán gbé lọ, bóyá jurisdiction wọn bóyá gbọ́ ẹjọ́ yìí, àti wípé ṣé bàbá lè pe ẹjọ́, bàbá tán tẹ́wọ́ tán ní kò sówó ẹgbọ́ lẹ́nu máyìn, ẹnu bàbá kọ́ láti gbọ́ o, máyìn ló jẹ́ wá lábọ́ o, pé bàbá ò ní lọ́ọ̀yà, bàbá ò lówó, mọ́ ní kí wá ní Wùmí náà sì ń sọ wọ́n ní nínú fọ́nrán tó ṣe wípé ogun ni bàbá ranjú wọn, pé kò sí òun mọ́. Ṣùgbọ́n nǹkan kan tó wá ya ìmẹ́lẹ́nu nínú ọ̀rọ̀ yìí ni wípé lórí ọ̀rọ̀ fọ́nrán CCTV tí máa mẹ́nubà abẹ́ ẹ̀gbọ́n ni CCTV tán ní gbogbo wa náà là ń sọ pé ṣé bí CCTV wà nílé Mohbad, gbogbo àwọn tó sì ra lé síbẹ̀ wọ́n níbi tí CCTV yẹn storage ẹ̀ tó ń rìkọ́ọ̀dù sí, wọ́n ní ẹni tó wà ń di ẹ̀ wọ́n yẹ kó mú jáde, wọ́n wá mú jáde tán 9 minutes kò wá sí nǹkan kan ń bẹ̀. Wọ́n tún wá mú dọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá, bàbá yìí náà lè fẹ́ gbọ́ tó ní ọ̀gá ọlọ́pàá ní
anything about IT àwọn ò mọ̀ ń pa ẹ̀ lọ mo lélẹ̀ ìkànbọ̀ ní department IT abájọ à ń pariwo pé wọ́n gbé ọmọ Afẹ́nifẹ́re kan wọn àti retrace látàn bá mọ̀ ń pa IT gbogbo crime tó dẹ̀ ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ó ní í ṣe pẹ̀lú technology ó ní í ṣe pẹ̀lú IT fóònù àwọn ọlọ́pàá ó ṣe wá kógojá ọlọ́pàá mi ò mọ láptọ̀pù lò fóònù gan ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ní let me check your phone wọn ìjẹ́ẹ̀kì ju balance báńkì èèyàn lọ àti email àti WhatsApp nítorí wọn ìjẹ́ẹ̀kì ni wọn máa lulẹ̀ àpàdé ẹ̀ lọ títí pápófinró ò bá wa mọ ogbó eléyìí bóò lẹ ṣe fẹ́ dẹ́bùrú crime cyber crime ló sì pọ̀ jù yìí orí ẹ̀rọ ayélujára ni fraudulent people pọ̀ sí jù bóò lẹ ṣe wá fẹ́ mọ̀ eléyìí iléeṣẹ́ ọlọ́pàá tó bá jó òótọ́ ni àbùkù ni o àbùkù ńlá ni o bàbá ló sọ bẹ́ẹ̀ o ẹ̀yin náà sáà rí ó dẹ̀ já kó ń bẹ ọ̀rọ̀ pọ̀ ogun tẹ́yìn náà bá rí táàrí nínú ọ̀rọ̀ ẹ̀ bá kọ́ sínú comment section mo fẹ́ kẹ́ bá ń lo àǹfààní kẹ́ ẹ fi kọ́ nǹkan kan nípa ẹ̀ nínú comment section torí on 28 náà máa ṣí kìíní padà abẹ́wà rí wọn tí ì sí kòrónà padà wọ́n ti tú àwọn kan lẹ̀ báyìí àwọn tíyàwó sì ń pariwo rẹ̀ bóyá ìyàwó náà wà àṣẹjọ́ ẹnu wọn ò sì kò ẹnu ìyàwó òkò sọ́ọ̀ ní fìyà jẹ àwọn aráàbí ìgbé báyìí sọ́ọ̀ ní tàfàlà justice báyìí pàdúrú bọ́ àwọn ọmọ Nàìjíríà àti ní òkè òkun àti ń lo òyìnbó wọ́n ṣe dìde tó mo ti ẹ̀gbọ́pọ́n láwọn kan dáwó àwọn kan tó fi méèkì owó lọ rẹpẹtẹ ó dá o náà lẹ́tí rí yẹn sì rí yọ̀mí náà tó náà olóhùn fẹ́ ṣe rally fún justice fún Mohbad ká mọ̀ wò. VDM, if you're listening to me, please kindly accept my formal and official invitation to attend Justice for Mohbad peaceful mega rally and justice concert. We're going to be walking the walk of justice. It's not that far. Maryland, roundabout to Ojota. Then we're going to be entering into the Freedom Square. Of course, Chief Gani Fahimi garden. It is called Chief Gani Fahimi Park. And it's a park. It's like it's a garden where people will have to enjoy themselves, especially when there is no sun, and where the statue of late icon and legal luminary Chief Gani Fahimi SAN. ó dẹjá kó mẹ́jà wá dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí ìròyìn ti ribadu ó ti di sọ àtàyànyàn o àti ribadu àti gbogbo àwọn àsọmọgbé bàbá ààrẹ Tinubu torí ribadu tẹnu àbùkù lu ààrẹ Tinubu àmọ́ mú fọ́nrán ẹ̀wà fún yín nìsín ó ní irọ́ náà ń pa o wípé wọ́n fi orúkọ ọ̀hún sára mínísítà ó náà forúkọ ọ̀hún síbẹ̀ o tí gbogbo ayé sọ wípé ilé ìgbìmọ̀ asòfin ló screen ẹ̀ dànù ó ní irọ́ ni ó ní gẹ́gẹ́ bóun ṣe gbọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ òun wọ́n láwọn tó ń gbé sóun létí ó ní ààrẹ Tinubu ó forúkọ òun sára àwọn mínísítà wọ́n fẹ́ yẹ̀yẹ́ òun ni ó lójú kámẹ́rà níta gbangba ló ti ń sọ fún un pé òun sì ti kìlọ̀ fún wọn wípé òun ò ṣe mínísítà ṣùgbọ́n lójú kámẹ́rà náà ti ń sọ fún un pé àwọn ní ìdí ẹ o òun ní pílánù iṣẹ́ tó ń fẹ́ ṣe irọ́ fi pílánù tiẹ̀ lẹ́nà wá bá wọn ṣiṣẹ́ pọ̀ àṣàn tí òun sì free ni àṣẹ wọ́n ń kọrin mọ́ ọjọ́ lọ́mọ òun ẹ̀yìn rẹ fáwọn ni pé àwọn ń gbé ìròyìn òfégè kiri wọ́n rò pé àwọn yẹ̀yẹ́ òun àwọn sì jọ wà ní ẹgbẹ́ APC kan náà ẹ fẹ́ dọ́gbọ́n tí òun mọ́lé bẹ́ẹ̀ mọ̀ pé fọ́ọ̀sì òun ní ilẹ̀ Haúsá wọn lè kó yàn kéré mbẹ̀ ṣùgbọ́n kó tó wí kó tó fọ̀ àmúgbò ọ̀rọ̀ rẹ̀ bọ̀ wá fún yín o torí ìdáhùn ní gbèsè ṣùgbọ́n ìgbèsè lápọ̀ mú wá tá ń kọ́kọ́ dáhùn Nuhu Ribadu ló kọ́kọ́ dá lóhùn tó ró fẹ̀sùn kan Nuhu Ribadu náà ó sọ wípé gbogbo bí àwọn ICPC bọ́n ṣe ń lé òun kiri tán lòun jí owó kan òun kó owó kan jẹ lẹ́yìn ìgbà tó ń fìjọba lẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ó sọ ó ní Nuhu Ribadu àtàwọn kan non-form alliance òun ní àjẹ́ndà láti gbégbá ààbò fún ààrẹ mo ní níbo lọ́dún wo ó ní 2031 àmọ́ ló dáa bẹ́ẹ̀ ó ní àwọn ni wọ́n fẹ́ tako sáàlà wọ́n fẹ́ bà ń lórúkọ jẹ́ dìgbà náà wọ́n lọ́jọ́ sì gun ó ní wọ́n bá bọ̀ ń lórúkọ jẹ́ tán nísìn ó ní àwọn èèyàn ní ráyè tó wọ́n sì fẹ́ pàkárí àwọn politically
ó náà ló wà ń bẹ̀ Nuribadu wa abádọ́dọ̀ Nuribadu bá ní òun ráàyè sáwọn pọ̀rọ̀ security ló bá wọn no time to check time kò sí time láti wojú time ààyè wà dáa bí ṣe ń tẹ́wọ́ náà nù pẹ́rẹ́ tí ìkan náà àwọn agbẹnusọ ààrẹ ó bá dáhùn bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà ẹgbẹ́ ń tẹ̀sí ilé agbára àbí ká kọ́kọ́ gbọ́ ti ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ ti Rufai ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ ti Rufai náà bá ní mọ̀ sunkún mọ́ àbí kàn bọ́ wá bọ́ kó o kúkú sún sí garawa kó o sún sí èwo ni orí ọ̀rọ̀ mínísítà yìí move on èwo ni mo ti mọ̀ pé bọ̀dà Báyọ̀ wọn kàn dédé wá sọ̀rọ̀ wọn agbẹnusọ ààrẹ ní gbogbo ọ̀rọ̀ tán bá sọ níwájú kámẹ́rà ní ìsìn tá ń sọ o ààrẹ ló sọ àwọn sí agbẹnu mouthpiece ààrẹ ní ó dẹ̀ jẹ́ kọ́kọ́ tẹ́tí Rufai sí lẹ́yìn náà a wà mú ti bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà sí pápá àròjọ́ mùsùlùkùn. If the State House of Assembly is investigating my administration and they have questions, I think the basic principles of fair hearing require that I'm invited. I was never invited. Okay? I have read the report of the State House of Assembly where at the end of the report they said 423 billion was siphoned out. There is nowhere in the report where they tabulated that 423 billion from where to where. Money doesn't disappear these days. Money is all electronic. From where did this money move to where? Okay? And the State Assembly recommended that I should be investigated by ICPC and EFCC, blah, blah, blah. I told my guys, calm down. They want us to investigate. We responded and said, Kaduna State earned about 900 billion in the 8 years I was in office. Now, 45% of that disappearing, I would like to see from where it went. And out of that 900 billion, 500 something billion was salaries and overheads. Okay? So I would really want to see a breakdown where that money was taken from and to where. Now, when we responded and got the report, I told my commissioners, government is big. A lot can happen below your level that you don't know. So let's not say anything. Let's wait and see. The anti-corruption agencies, particularly ICPC, have been inviting our people. They have found nothing since then. Okay? An administration that is supposed to have siphoned away 423 billion, so far 2 people have been charged. One for 64 million that was paid to his account as reimbursement for something he did for the government. Another for, I think, 115 million that they said he sold government properties and the money didn't get to the account. The money went into the account and they know. Okay? I thought my commissioners or any one of us would be charged for billions. But these are paltry amounts. Now, what's happening in the ICPC? The EFCC has done its investigations and they have not charged anybody because there is nothing. All right? But the ICPC, whose chairman is the brother of a friend of ours called Farouk Adamu Aliyu, who is a very close friend of Nuribadu, reports to Nuribadu on this. This project of destroying Nipinlẹ Eko is Nuribadu's conception. He's the architect and he's the builder of that project and he's the one working with Ubasani to implement it. So far, it has been frustrating for them because they have not been able to find anything. In fact, what they have resorted to doing in the last 2 weeks is to be calling lower level people and some of my officials and saying, implicate Nipinlẹ Eko and your problems will go away. This is what the ICPC has become. The EFCC is far more professional. They have, done a much better job of it. And now that we have seen that the whole thing is a charade, we are going to start fighting back. Right. Okay, Charles. I've been in public service for a long time. I was advisor to Abdulsalam Abubakar. I've been DG of BPE. I've been Minister of FCT and Governor of Kaduna State. I swear to you, I swear to God, I have never in my life taken a penny that I'm not entitled to. In fact, in Kaduna State, in my first term of office, because we took a vow along with my late Deputy Governor that we'll be donating 50% of our salaries and allowances back to the state coffers, I did that. I gave my own entitlements to the government, and I have treasury receipts for that. Right. I have never taken a penny of it. But somebody wants to destroy my reputation. Why? Nobody wants to be president in 2031. Well, he has to eliminate every northerner that he thinks is in the radar. I was determined will not happen is for a northerner to emerge as the presidential candidate of the APC based on the understanding that I know
we had in 2013 when we formed the APC, that after 8 years of Buhari's rule, power will go to the south. I was on holiday in Dubai when I realized that this was what was going on. Some elements around the president wanted a northerner to succeed the president. I came back. Governor Zulum called me and said, this is what is happening. I came back. We worked together as northern governors to truncate that. That was the only thing that I cared about in the 2023 election cycle. In the APC, it must be a southerner. Now, who the southerners give us is up to the southerners. All right? That was my position. Now, when President Tinubu emerged as the candidate of my party, he now became the candidate of my party, and I am duty-bound to do my best to ensure he's elected. For me, the hierarchy of commitment is God, country, party. Yeah, but he's president now, and he's going for a second term, probably. He's going to support him in 2027. I don't know. I will evaluate the situation at the time, and I will consult widely, because it's not, when I supported President Tinubu before the primaries, it was a decision that we took, the leaders of the APC took in Kaduna. Who would we support? Okay, we've succeeded in ensuring that power goes to the south. I had my plans, and I told President Tinubu from day one, when he asked me to support him, I said I would, but I don't want anything, okay? Because politics in Nigeria is always about what do I get for giving you support. I'm not in politics for that reason. I'm not in politics to get anything. I have a surname, I'm a self-made man, I have made my money before coming into public office. I don't need anything. After 8 years in Kaduna, I was nearly burnt out. I was struggling for 8 years, and I wanted to take a break, and I had my private plans. The president publicly appealed to me to put my plans on hold, and through 2 months of negotiation, we finally agreed that he would nominate me as minister, and there are certain conditions I attached to that. I think along the line, either the president changed his mind or something else, because please don't believe the story that the National Assembly rejected me. The National Assembly had nothing to do with this. The president didn't want me in his cabinet. He changed his mind. Whatever it is, frankly, I don't care, and I told him, and I moved on. And since I moved on, I've not said a word, I've not granted any interview, I've not commented on the government. You know, I may have to find another platform to pursue those progressive values that I believe in, if I can't find them in the APC. I hope that the APC will meet and correct its journey, and then maybe some of us can look at it again. But for now, there are many of us that cannot recognize the party. It is not what we worked hard to create. Charles, people go and run for office, and they have a difficult assignment, and they get people like me who get it done. Myself, Ngozi, Obi, we are not people that will stand on a podium and tell people to vote for us. We are not like that. That's not our training. That's not our inclination. But after we formed the APC, and I was in the National Executive Committee, I was Deputy National Secretary, and we are preparing for the 2015 elections, President Buhari called me and said, go and run for governor. I said, no, sir. I'm not, I don't have those skill sets. My skill sets are technocratic. He said, no, candidates and governance. That's all. So I'm 65. I'm not yet ready to retire in politics. I intend to remain in politics. So sooner or later, if APC doesn't sort itself out and come back to those progressive values that I stand for and where I'm standing, I will find another platform that has similar values and move on. As a person, I think I will pity former governor of Kaduna State, ni-El-Rufai. Pity. It feels odd that he was not made a minister. I think it's a long time now. The ministers he came in August 2023. I think it's time for him to move on. You cannot continue to behave like a child, as if somebody stole your bread and things like that, and then you are crying over spilled milk, as you say. It's natural for him to feel out. It's natural for him to feel bad that he's been excluded. And I think, as the president acknowledged in the recent birthday tribute to him, Nasiru actually helped a lot in installing President Tinubu. And if he's not there, it doesn't mean that he must bring down the roof. No, but clearly something has gone wrong in their relationship. What has happened? The president hasn't had the most against Nasiru. I said Nasiru feels naturally hot that he has been excluded. And that's why he's going about everywhere campaigning against the president and so on. It shows a man who resented being left out of the moving train, and he will not let go. But my advice to him, as a brother, as a former governor, should just appeal to him that he should forget it. If he's not made a minister, he's been in public service since 1999. You think this is about him being made a minister? Do you think this is about him being made a minister?
I think it started from there. The hurt came from there. Yes. The father was not made a minister. That's why you can see what he is saying. Even yesterday, in an interview with Arise TV, he made mention of this, saying that it was the president that blocked him and things like that. But clearly, he is also dissatisfied with how the government has been run, as are many Nigerians. I think that's his own opinion. Whatever opinion he was about government is personal to him. It does not. It may not. To me, it doesn't reflect reality. This government inherited a lot of problems, and if you look at the figures and everything what we are witnessing, things are getting better. We are certainly not where we were in 2023. We have this government, this administration has done a lot of things to re-engineer the economy, and we are seeing the figures. We are seeing the positive figures. We are seeing inflation coming down. We are seeing our foreign exchange reserve growing. Ó lè já kó mẹ́jà wá dé kó báyìí o lórí ọ̀rọ̀ ti Ọbaṣá ọ̀nù Ọbaṣá tá wá ní yóò àwọn wo wá ni wọ́n lie down ní ìsìn ìtàn sọ wípé lára àwọn náà ti máa mú ẹni tó máa jẹ́ speaker mo ní ẹ bá fìyà mẹ́rẹ̀ẹ́dà lẹ̀ ẹni ẹlẹ́ni nǹkan kan ò tí ì ṣẹlẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lọ́jọ́ sí ìyá ti bú sí gbé kí ló wá dé tẹ̀ ń dà ìyá ìlàmú kí ló dé ṣùgbọ́n wọ́n ní allegedly wọ́n ní ìyá máa step down allegedly wọ́n ló ṣe é ṣe jàre mo kọ́rọ̀ mi jẹ́ wọ́n ló ṣe é ṣe kí ìyá step down wọ́n ní lẹ́yìn ìgbà tí gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn èèyàn ńláńlá tó lẹ́nu lẹ́ẹ̀kan nínú ẹgbẹ́ APC tẹ̀ka ti kò nígbà tán dá sí tán wọ́n ní kí bọ̀dà múdà wọ́n ní tó jẹ́ ẹni tí wọ́n ní ẹni tí wọ́n suspend kó tó di pé àǹtí Mojí Sọ́lá Mẹ́ràndà lọ́bẹ̀ wọ́n ló wá ń dàbí ẹni pé àǹtí Mojí náà ó step down fún àwọn lawmaker míì nínú méje wọn wọ́n wá sọ wọ́n ní àwọn tó dá sọ́rọ̀ yìí wọ́n láwọn tọ̀sùn náà wà ń bẹ̀ àwọn tògùn wà ń bẹ̀ bàbá Bísí Àkàndé náà dá sí Ṣẹ́gun Ọ̀ṣọ́bà dá sí Àǹbọ̀dé náà dá sí wọ́n ní wọ́n wá péréte tá a lè dárúkọ nínú wọn nù wọ́n wá sọ wọ́n ní kàn méjèèjì kúkú fipò lẹ̀. wọ́n á ní the GAC member Chief Muraina Taiwo ló sọ fún iléeṣẹ́ Punch àbájáde mítìnì tán ṣe wọ́n náà ṣe mítìnì ní àná ni wọ́n wá sọ pé àwọn lawmaker méje from Lagos West ni wọ́n ń wojú wọn láàrin wọn náà ti wá yan speaker báyìí àwọn náà wà nílé ìgbìmọ̀ asòfin ṣùgbọ́n láàrin wọn náà ti yan speaker mọ́lódà àmọ́ retí bóyá yẹn ó yanjú ọ̀rọ̀ àyà sì ti pòwe ó ti ní kéku mọ́jẹsẹsẹ yóò fi ṣàwàdànù wọ́n ní bóyá wọ́n fẹ́ fi ṣàwàdànù ni mo ní ká mọ̀ wò àwọn náà fẹ́ tún léṣe nítorí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní inú ẹgbẹ́ òṣèlú PDP náà bó ṣe wà ní líìkì ló wà ní gbàǹjà bó ṣe ṣẹlẹ̀ ní PDP ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwọn náà àti wípé ṣe rí ọ̀rọ̀ El-Rufai náà ẹja sáré padà sọ́dọ̀ El-Rufai ṣé wàá rí ọ̀rọ̀ ti El-Rufai èmi ń lérò wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ APC wọ́n ń bínú sí ààrẹ lórí ọ̀rọ̀ Wike torí PDP ní Wike wọ́n lè mọ̀ rò pé kí ló dé tó jẹ́ pọ́ ọmọ ẹgbẹ́ PDP pàápàá jùlọ Wike ló wá ń halẹ̀ gẹ́gẹ́ bí mínísítà tó tún jẹ́ wípé Àbújá náà tún fi sí tó sì jọmọ ẹgbẹ́ PDP ẹ wá gbàgbé àwọn náà jọ bẹ̀rẹ̀ pátì torí ń El-Rufai ń pariwo kiri ẹjá kò mẹ́ ẹjá padà dé kátókò lẹ́kọ̀ọ́ ẹjá sáré mẹ́nu bàtà àwọn dẹ́rẹ́bà tán yarí àfún ní ìròyìn rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ báyìí o ìròyìn tá à ń gbọ́ báyìí látẹnu igbákejì fún ẹgbẹ́ National Vice President fún Independent Petroleum Marketers Association of Nigeria Ahmed Fasola ó ti sọ pé aago 2 òru làwọn kan tí wọ́n pera wọn ní ọ̀tẹlẹ̀múyẹ́ ìjọba Èkó ni wọ́n kóra wọn wá síbi táwọn páàkì sí táwọn ọkọ̀ àjàgbé dẹ́rẹ́bà ọkọ̀ àjàgbé àwọn páàkì sí ó súnmọ́ ní Free Trade Zone ní kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ Dangote Refinery níbi táwọn ti gbépo wọ́n ní gbogbo 30 trailers náà kó náà fi agídí wà lọ́mọ níbi wọn náà ṣe janwé wọn wọ́n náà janwé wọn ni o wọ́n ní epo wà nù wọ́n ti gbépo mo ní kí ló dé wọ́n ní wọ́n gbé kinní kan jáde tán pè ní e-collop pé kí ni ìtumọ̀ e-collop wọ́n fẹ́ fi mọ̀ pé àwọn kọ̀ọ̀kan káwọn mọ̀ bá fọ́n sí títì níbi táwọn páàkì sí Dangote náà pèsè àyè fún wọn pé kí ló wá dé tẹ́ fẹ́ mọ̀ fìyà jẹ àwọn èèyàn àwọn
ẹ̀kan dédé gbé owó kan dìde ẹni kan wá mọ̀ san ẹ láwọn tí ò san ẹ mú wọn ẹ àjáàkì wọn pé ẹ ṣọ́ra yín o pé tẹ́lẹ̀ àwọn ará bí ẹ̀ lè bá wọn ń bẹ̀ wọ́n á ti gbé epo tó fẹ́ gbé wọ́n á ti kó ń bẹ̀ lóru ọ̀nà kìlọ̀ fún wọn wípé kọ́ mọ́ fi òórùn rìn mọ́ mo ní abájọ ẹ̀yin lẹ̀ ń dá kíní lẹ̀ kí ló dé ní kọ́ mọ́ fòórùn rìn òru gan ló yẹ kọ́ mọ́ fi rìn wọ́n nítorí pé ó léwu wọ́n ní ajínigbé pọ̀ mo ní ajínigbé pọ̀ ò dáa lọ́rọ̀ kan wọ́n ní ẹni tó bá mọ ojú Sanwó-Olú kan kìlọ̀ fún torí àwọn adaskasiti ilẹ̀ àwọn ò sì ní jẹ́ kí tírélà kankan gbépo wá sí South West mọ́ pé ẹ làlàsì ẹ làágùn ẹ struggle ẹ kọrin olúmẹ̀ntẹ́n ajagun ká tó répo lọ́rọ̀ kan wọ́n ní ẹ tètè kìlọ̀ fún brotherhood yín o bàdá Sanwó-Olú kán mọ́ bá a jẹ́ kí gbogbo ọmọ Yorùbá kán forí kó scarcity wọ́n ní ibi tí ẹlẹ́ṣẹ̀ bá ti ń jìyà wọ́n ní ó ṣeé ṣe kó lódòdó pín ń bẹ òmò ni wọ́n bá yín jíṣẹ́ yín o ẹ kú sanwó ìkéde fún wa ṣùgbọ́n wọ́n bá yín jíṣẹ́ yín bẹ́ẹ̀ náà ni àwọn àpòǹbẹ̀ sí ẹja délẹ́gbìmọ̀ asòfin òun níbi tá a ti gbọ́ tán sọ wípé ilé-ìgbìmọ̀ asòfin àgbà ti ránṣẹ́ pé olùdarí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family pé ó gbọ́dọ̀ yọjú sáwọn pé kó wá ṣàlàyé ara rẹ̀ ìdí tí sẹ́nitọ́ Akpabio ṣe gbọ́dọ̀ bẹ sẹ́nitọ́ Natasha lẹ́yìn tí Natasha pè sórí ètò rẹ̀ ṣùgbọ́n báyìí o orí ti yí o ìlú ti ṣe ń di o olùdásílẹ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family ti bẹ̀rẹ̀ sí gbé sí Akpabio lẹ́yìn pé Natasha ló máa bẹ̀rẹ̀ báyìí pé Akpabio kọ́ ni ó bẹ Natasha mo ló ń kọ́rọ̀ ọ̀hún jẹ́ nọ́mọ Nàìjíríà bá ní àṣọ òtí ẹ̀ lóògùn arìndọ̀ ó sì ń rè jáyán adúrú rẹ tó lóun ṣe human rights radio pé ó sì yí ọ̀rọ̀ bá náà wọ́n ń ṣàlàyé fún èèyàn kan tí sẹ́nitọ̀ gbé dìde tó jágbẹnusọ wọn torí yẹn lọ́bẹ̀ ló wá ń ṣàlàyé fún pé àwọn ò mọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pé mọ̀ ṣe rí tí Natasha sì pé ó sì bí ó sì ṣàlàyé fún ọ gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ o wípé wọ́n fẹ́ dáhùn lẹ́nu kọ́ wọ́n fẹ́ dáhùn lọ́wọ́ kọ́ wọ́n fẹ́ silent òun ṣùgbọ́n ní ìsìn ó ti pa òun dà torí wọ́n fìwé pè pé kó wá jẹ́jọ́ kó sì mú láísẹ̀nsì ẹ̀dá ní kó wá fi hàn àwọn ta ló approve láísẹ̀nsì ẹ̀ fún human rights radio mo ní Nàìjíríà lọ́rọ̀ kan ẹjẹ́ àtẹ̀sílẹ̀ agbára torí ó ti kọ́kọ́ tẹ ìkànnù wọn lẹ́sẹ̀ mọ́lẹ̀ Akpabio fi sọ wípé ta ló ránṣẹ́ sísẹ̀ntẹ̀lé náà bó bá ti sọ yẹn tán nísìn àmúbi tó ti sọ wípé lórí ọ̀rọ̀ tax àti bọ́n ṣe ń rọ̀nù ilé ìgbìmọ̀ asòfin wọ́n ní kì í ṣe social media wọ́n ló yàtọ̀ gidigidi ẹ bá ń tẹ gbogbo ọ̀rọ̀ tó bá jẹ mọ́ Akpabio sí tá a bá padà dé bóyá ròyìn kù ńlẹ̀ ká mẹ́nubà tí ò bá sí mọ́ ká wá mọ́ ṣe kò kárí àlùwàlà. We have noticed serious reluctance on the part of clerks of National Assembly to vacate office when the constitutional tenure has reached. Very serious. And we've also noticed lethargy on the part of the Commission to enforce the constitutional provision that anybody who has served for 35 years or has attained the age of 60 should vacate office. Sometimes you are afraid to enforce it. But that's what you should do. You should enforce it. And so you will see people coming to me to say, oh, so person extended his tenure by so number of months. There was even one that they said stayed almost a year and they had to get police to lock the office. And then others are saying we must have an extension of 5 years. By all means, after all, they have extended for judges and professors of universities. I don't know if you understand what I'm saying. So that kind of derailed their vision and brought unnecessary politics into the system, because you now have the PASAN, Parliamentary Staff Association of Nigeria, being divided into two: those who support tenure elongation and those who do not support tenure elongation, and so they make them to fight. Yes. In fact, recently we got intelligence that some people are even going to go to what they call it, the Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ radio. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ radio. There's no Nigeria has not established human rights radio. If it's going to be established, it will be established by law or by the executive. Nothing like that. We have Federal Radio Corporation of Nigeria. We don't have human rights radio. Every media house has the right to propagate issues of human rights. So some said they want to take the leadership of National Assembly, the Speaker, the Senate President to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ radio, because they have not done A, B, C, D, E. So
I believe that unnecessary politicization of the tenures of your staff due to the action and inaction of the National Assembly Service Commission. ó náà lẹ́gbọ́n yẹn o àwọn fẹ́ mọ̀ pàṣẹ wọn ò fẹ́ kéèyàn kankan kó yí àwọn lọ́wọ́ wò rárá ó ní òfin ló lẹ́tọ̀ọ́ láti dá rédíò station kankan lẹ́tọ̀ọ́ tó bá máa pè ní rédíò tí ń jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ó ní tí ò bá ti ṣírú ẹ̀ ó ní kéèyàn kankan ká má pè bẹ́ẹ̀ mọ́ ó ti sọ̀rọ̀ yìí ti pẹ́ kì í ṣe ní ìsìn ṣùgbọ́n ní ìsìn tó jọ bí ẹni pé president Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tún ti tẹ̀ wọ́n lẹ́sẹ̀ mọ́lẹ̀ náà ti wá sọ́mọ̀nù ẹ̀bẹ̀ on the 27 òun náà sì ti sọ lóun á kó àwọn èèyàn lọ́bẹ̀ ṣùgbọ́n ó ti ń dami tútù wájú kó lè tẹ̀lé tútù ó ti ní kí Natasha wá bẹ́ẹ̀ àpàbíò ṣùgbọ́n ó láwọn ó sá lọ àmọ́ jẹ́yìn lábọ̀ míwìlì ẹja wa tẹ fọ́nrán àní ráàyè tẹ fọ́nrán tìbí tó ti sọ pé lórí ọ̀rọ̀ tax reform torí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ òfin wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ deliberation lórí ọ̀rọ̀ tax reform táàrẹ Tinubu ní wọ́n fẹ́ kàn ṣe tó fi sọ wípé kò sí nǹkan kan pé social media kọ́ làwọn operate pé ọ̀tọ̀ ní social media ọ̀tọ̀ ní òfin àní lè mú yẹn wá mọ́ yóò gba táìmù eléyìí táwa mú wá ní ìsìn ó ṣe ajá àbálẹ̀ ní níbi tá a ti gbọ́ pé wọ́n ti set up àwọn committee disciplinary committee tí ó gbọ́ ẹjọ́ Natasha nítorí yẹ kàn sí tẹ́lẹ̀ nítorí tó yẹ kàn fi iwájú wọn fi sẹ́yìn ara tó mú Natasha pariwo nìyẹn o gẹ́gẹ́ bí Natasha sì sọ. But a motion before us that we should refer the entirety of the saga to our ethics, code of conduct and public petitions to revert back to us. But let me just read this for the record. Even the first time the issue came up here, our distinguished sister was not even speaking from her seat. And that was when we tried to call her to order. I think part of the problem is when people come from court-declared senators, they miss the orientation. The management of the National Assembly is hereby ordered to organize periodic orientation, particularly for senators who are midstreamers, who can midstream and did not start when their colleagues started. Because I remember that this particular senator, on the day she was sworn in, raised her hand to speak. I was scared, but I had to recognize her because I was saying, you just gave her the rule book. Part of what we give to you when you are sworn in is a standing order of the Senate. So I said, has she even opened the rule book to know what she's going to say? But she made the contribution on that day. I think 2 days later, she brought a motion. There's nothing wrong in being vibrant, but there's a lot wrong when you don't know anything about the procedure. You can't be a Reverend Father and go and start the church service with communion. You must lay foundation. So let me refer you to section 66 of our rule book. Section 66, subsection 1. It says, the President of the Senate or the chairman, maybe while sitting as chairman of committee of the whole, after having called the attention of the Senate or of the committee to the conduct of a senator who persists in irrelevance or tedious repetition, either of his own arguments or of the argument used by other senators in debate, may direct him to discontinue his speech. So even when you are talking, the Senate President has a right to ask you to discontinue your speech. And then section 66(2) says, if such a senator refuses to resume his or her seat, this is the first time the rule book is even referring to her, the President of the Senate, or in the case of sitting as chairman of committee of the whole, shall order such a senator whose conduct is grossly disorderly to withdraw immediately from the Senate during the remainder of that day's sitting. The President of the Senate shall order such a senator to withdraw in the event that he views her conduct or his conduct to be disorderly. wọ́n náà lẹ́rí yẹn o wọ́n ní ibi tí wọ́n ti ṣe ìpàdé pé wọ́n ti fẹnu kò láti jẹ́ kí Natasha kó wá fi ojú hàn kó wá farahàn níbi disciplinary committee
wọ́n níbẹ̀ náà ni Natasha ṣe bí obìnrin bí ọkùnrin, akíkanjú obìnrin. Ìròyìn míì náà bá tún jáde Natasha ti sú Akpabio pé àwọn làwọn kọ òfin, òun sì mọ̀ túmọ̀ òfin, òun ò wá gbé lọ síwájú àwọn amòfin báyìí kan bó ń túmọ̀ ẹ̀. Ó ti gbé lọ ilé ẹjọ́ 1.3 billion naira ní damages tí ń béèrè fún mi ní àti ìmọ̀ tó ṣẹlẹ̀ gan-an nìyẹn ajẹ́pọ̀rọ̀ pọ̀ mẹ́ o. Kí ni Akpabio ṣe? Sẹ́ẹ̀rì wà, kí ló ṣe fún odidi? Mo sì mọ̀ pé àwọn obìnrin náà ẹ̀yìn rẹ̀ náà wà. Ní ìwòtán season kí ni kápẹ́lẹ́ yìí season 7 Natasha obìnrin bí ọkùnrin, kọ́mọ̀ jẹ́ pé lẹ́yìn ni Akpabio ó fi kábàámọ̀. Ó ti ń ṣe tipẹ́ fún Natasha. Gẹ́gẹ́ bí Natasha ti sọ, Natasha wá fẹ́ gbéná ojú ẹkùn rẹ̀. Ẹjẹ́ á mọ̀ wò ó, wọ́n ń fi ojú obìnrin gbolẹ̀ ní State Assembly lẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ yọ Miranda, ṣùgbọ́n Natasha ní ilé ìgbìmọ̀ asòfin àgbà ní Senate òun ò ní gbà kan fojú òun gbolẹ̀. Ó rẹ káàbọ̀ padà, eléyìí tó kù ńlẹ̀, eléyìí náà gùn díẹ̀ o. Wọ́n ní ẹ̀yin àgbààgbà Yorùbá ẹ jáde ta, wọ́n ní kẹ́yìn náà wá sọ sáìdì tiyín, ẹ̀yin tẹ́ ẹ mọ ẹ̀yin tí ọ̀rọ̀ ìṣojú yín, ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba tí wọ́n fẹ́ mọ́ dárúkọ bàbá wa Awólọ́wọ̀ sí. Wọ́n ní àbẹ̀ sì ń ṣẹ̀tanú bàbá ni, ṣé ẹ tún fẹ́ mọ́ dìtẹ̀ òkú ni? Ó sá ti fi ikú ṣàgbà yín, ṣé ẹ tún wá ní dìfẹ́ǹdì ẹ̀ lẹ́yìn rẹ̀? Tí gbogbo ọmọ Yorùbá ń sọ, wọ́n ní ọmọ Ìgbò jáde tán láti jẹ́ kí àwọn Haúsá rí àwọn ọmọ Yorùbá bí ọ̀dàlẹ̀, pé ó wá ń jọ ẹni pé wọ́n fẹ́ ti Yorùbá sí ipò marginalization níbi tí wọ́n ní wọ́n ti marginalize àwọn, níbi tí wọ́n ti ká àwọn mọ́kànnà. Wọ́n nítorí ọ̀rọ̀ Coup 1966 ló ṣokùnfà ogun abẹ́lé tí wọ́n fi wá ń fi ojú àwọn ráre, tí wọ́n fojú àwọn gbolẹ̀, tí wọ́n fi marginalize àwọn, wọ́n jẹ́ káwọn dé ipò ààrẹ. Wọ́n ní Yorùbá ló yẹ kó gba ipò yẹn. Mo ní Yorùbá ló yẹ kó gbà á. Ajẹ́pẹ́ lẹ́yìn tí Tinubu kẹ́yà bẹ̀rẹ̀ wọ́n ti ń ṣàjẹ̀dá yín fún inú. Torí ẹ̀ ṣe é rí wípé déédéé síbí lẹ́nu ṣe lórí ọ̀rọ̀ òmìnira tá à ń jà fún. Gbogbo ala ti ń sọ pé tí Tinubu bá kó ń bẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń wòran ní ìsìn tàbí tẹ́ ń fi àwa olómìnira tẹ́ ń fi wá pa làálàsì débi pé léèyàn o. Sáwọn àgbààgbà ilẹ̀ ní wọ́n mú kan nú àwọn yúùtù Afẹ́nifẹ́re hàn rojútu ẹ̀. Ṣé kò wá sówó lọ́wọ́ yín? Èmi ò tí ẹ̀ ní mi ò ní kán rè sanwó, ṣùgbọ́n mi expect pé àtàwọn ọmọ kásì nílé Haúsá ló ti ṣẹlẹ̀. Ẹ ti rí àwọn military tán ti gbé gbèsè, ẹ̀mí èèyàn wà dùn yín lójú, tárákùnrin yẹn ń sunkún. Ó dáa. Lọ́rọ̀ kan ẹ̀rọ àtẹ̀sílẹ̀ agbẹ́rẹ́ ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu ìkànnú àwọn àgbààgbà ilẹ̀ Yíbò. Ó ṣàlàyé ẹ̀, ṣùgbọ́n ibi tó ti ń sọ lọ náà, ọmọ Yíbò kan lọ́lọ́run wá rán sí wa nínú comment section abẹ tó náà ti wá ń gbèjà Awólọ́wọ̀. Mo ní ẹ mọ̀ rí nǹkan, ọmọ Yíbò ń gbèjà Awólọ́wọ̀. Ààrọ̀ ọmọ Yorùbá kankan tó mọ nǹkan kan nípa rẹ̀. Ṣé bá ṣe mọ̀ òwòrè tán fi kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀? Ẹ sì mọ̀ pọ̀ ọmọ Yíbò tẹ́lẹ̀ wọ́n ń wọ́ ọ̀nà tán máa fi gbẹ̀san lára Awólọ́wọ̀. Awólọ́wọ̀ ni wọ́n fẹ́ gba ìjọba fún gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n mú ń gbà yẹn, gbogbo àwọn tí wọ́n dìtẹ̀ yẹn tán plan Coup tán mú wọ́n lọ́mọ Yorùbá gbogbo wọn àtàwùsá, wọ́n ní wọ́n sì pa gbogbo wọn. Ṣùgbọ́n bàbá yẹn ò dárúkọ pọ́n pa wọ́n. Ṣùgbọ́n ọmọ Yíbò tó ń gbèjà Yorùbá ló wá ní wọ́n pa gbogbo wọn gbà yẹn, pàápàá jùlọ gbogbo Yorùbá tó wà nù Coup yẹn, pé kì í sì ṣe Yorùbá ló lead ẹ̀, ọmọ Haúsá ló lead ẹ̀, ṣùgbọ́n pera rẹ̀ ní Kaduna ń zé ogun àbí nǹkan kan, ó fi Yíbò sẹ́yìn orúkọ rẹ̀, wọ́n ló fi tàn wọ́n ni. Wọ́n ti ẹ̀ lọ́mọ Yíbò ni, wọ́n lọ́mọ Yíbò ni wọ́n ní, ṣùgbọ́n Kaduna ló gbé gbogbo ọjọ́ ayé ẹ̀, ilẹ̀ Haúsá ló gbé, ṣùgbọ́n Yíbò ń bàbá rẹ̀, Yíbò ń ya rẹ̀. Ṣùgbọ́n wọ́n ti wá fẹ́ pa orin ìdání ìsìn, wọ́n ní Yorùbá ló lead ẹ̀. Bàbá yẹn sọ, wọ́n ó tẹ́tí bàbá yìí sí, àti ìran bàbá wa kankan á tẹ́tí bàbá Yíbò sí, àti ẹ̀dùpẹ́ ọmọ Yíbò tó tún wá ń gbèjà wa kí n tó tẹ̀ sí. Ó ní ṣe bí wọ́n ju Awólọ́wọ̀ sẹ́wọ̀n oṣù 6 lẹ́yìn tí Ìgbò gbàjọba, torí wọ́n fẹ́ mọ̀ ṣe narration yẹn bí ẹni pé bọ́n ṣe dínkù yẹn báyìí ní ogun abẹ́lé bẹ̀rẹ̀. Ó ní bọ́n ṣe dínkù yẹn, ó ní Ìgbò gbàjọba. Ó ní wọn tí ìbí mi ń gbà náà, wọ́n sì ní bọ́mọ tí ò bá bá ìtàn yóò bá rọ̀bá. Sáwà rẹ̀ tó mọ̀tàn àtàrọ̀bá
nùran Yorùbá lórí ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ ẹ tún fẹ́ fi ọ̀rọ̀ Awólọ́wọ̀ ṣàbòsí lójú ayé ẹ tún fẹ́ ṣe lẹ́yìn ẹ̀ wọ́n l'Awólọ́wọ̀ ọmọ Ìgbò yẹn bó tiẹ̀ ló ṣe kọ́mẹ̀ntì ẹ̀ náà kí n kà fún yín ní èbò n ò rí kọ́mẹ̀ntì ká ní mo rí ni n ò bá kà fún yín léèbò ṣùgbọ́n gbogbo tó sọ ńbẹ̀ náà ni wípé lẹ́yìn ìgbà náà pé gbogbo àwọn Yorùbá àtàwùsá tọwọ́ bà nínú ẹ̀ ó ní gbogbo wọn náà patán lọ́wọ́ nínú kínní bàbá tó sì fẹ́ sọ̀rọ̀ yìí ò sọ ẹ bá ń tẹ́sí ilé agbára ẹ jẹ́ àgbọ̀rọ̀ tí bàbá yìí sọ tán kí ẹ pajá lọ́bọ̀ fún wa mọ́. Was it an Igbo coup? No, it was not an Igbo coup. It was not. And the answer is self-evident. Among the majors that carried out that coup, a principal actor was Major Adewale Ademoyega, a graduate of history from the University of London. He was one of the ideological foundations of that action. He and Major Nipinlẹ Eko, who also was a graduate who read sciences at the University of Ibadan. They were the ideological bastions of that action. So you couldn't have an Igbo coup where one of the leaders was a Yoruba man. And out of 5 officers, they are known, Major Ifajuna, Major Nzogu, Major Okafo, Major, what's his name? And you had lieutenants who were of other ethnic groups, including Aton Pera, who was from the north. But that is just one side of the coin. There is another vital side to that issue. By January 15th of 1966, there were 40 Nigerians who were majors, who had attained their majority in the army. 40. Of that 40, 24 were Igbo officers. 24 of those 40 officers. If you went to the rank of lieutenant colonels, you didn't have up to 5 northern officers who attained or superseded the position of lieutenant colonel as of that morning. And of those 16 other majors remaining, they were mostly not from the north. They were from Cross River State, what is now Cross River State, so, Akwa Ibom State, south western Nigeria. So you didn't even have those officers in the north. If you had 24 majors, Igbo majors, and only 4 participated, how could it be an Igbo coup? Láyìn náà ti ń gbọ́ pé nọ́mbà ni wọ́n fi ń wò wọ́n náà fi ń lò wọ́n náà fi ń sọ wípé kì í ṣe Igbo coup wọ́n ní nọ́mbà làwọn fi ń wò wọ́n ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tó darí 1966 ṣé bí Kaduna Zogun náà pè ó forúkọ jọ Haúsá ó tún forúkọ jọ Igbo wọ́n lọ́mọ Igbo ní ṣùgbọ́n ilẹ̀ Haúsá ló gbé Haúsá ní sì ń sọ tó dùn mọ́ lẹ́nu bó ni ti Yorùbá ṣe wá débẹ̀ ẹ̀yin ara ẹ̀yin bàbá yìí ẹ jáde nílẹ̀ Yorùbá. How could you have an Igbo coup and its main intention was to institute Chief Obafemi Awolowo as the Prime Minister of Yoruba man? Is that the truth? Yes. Chief Awolowo confirmed it in his book, My March Through Prison. It is there. It is there. They made Zogu was interviewed. He confirmed it. It's in the book written by Adewale. Why we struck? It's in the book written by Major Bullier. It's all there. You understand? Okay. Apart from, I in this book I devoted a chapter to General Yakubu Gowon that I entitled Agro-Ironsi's Army Chief of Staff. General Gowon is nearing 90 years. I think he should make peace with his God. I think he should make peace with his conscience. Why? Because he has been living a lie. How? What they did was to say that he was the one who crushed the coup. Yakubu Gowon arrived the country on the eve of the coup. He had no command. Yeah. You can't move troops without a command. The person who Ironsi gave the command to go and crush the coup was a Cameroonian, Captain Hans Anago. The man is still alive now. He's a traditional ruler in Cameroon because when these people, the southern Cameroon area, they went back to Nigeria, back to Cameroon. So he entered the Cameroonian army. He ended up as a general. He is still there. I got him. I interviewed him. It's in the book. And I said, Gowon knows, and heaven knows that I led the troops. He volunteered to join us. Formulated this fabrication that it was Yakubu Gowon who crossed the coup. Crossed it where? It was Ironsi who went from his house in Ikoyi to Ikeja, that cantonment, and roused Colonel Hilary Njoku from sleep.
and they mustered the troops, and he delegated them to go and crush the coup. ó dáa náà lẹ́tí báyọ̀ àníríjù báyìí lọ́nà ìròyìn tòní o ìròyìn tòní ìgbàǹkọ́gbì ni ó serious ẹ mọ́ bínú àwàdà gan-an ó kàn ra jẹyọ bíntín ni torí ọ̀rọ̀ sọ̀rọ̀ Mohbad láàmú fi ṣàwàdà àbí ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ tó fẹ́ mọ́ yí kinní mọ́ lẹ́yìn tó ti kú táàsì Yorùbá kankan wá ṣàlàyé ọ̀rọ̀ fún wa àbí ọ̀rọ̀ ti Ọbaṣá àbọ̀rọ̀ ti El-Rufai àwọn yẹn á ti fi wọ́n pàwọ̀ ẹ̀dẹ́ ó dá àfìrè pàdé lọ́lẹ̀ bá a pín kókálé kókákó ìmọ̀ràn yín náà sí kókó àlásàmẹ́ǹtì o orin folks lakọ lónìí ibà ròyìn náà ni ibà gbọ́n débẹ̀ ibà yànnàná ibà sáwọlé mi náà ni ibà pẹjọ́ àrẹ́ǹkò ibà lọ tààràtààrà tọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ibà ọ̀páka ọkọ̀ òpéke èmi náà ni ibà rìn gẹ́nìgẹ́nì tí kú mi àti kú rìn gẹ́nìgẹ́nì ibà àlẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tá a bá sọ lónìí kí ni ó àlẹ́jẹ́lì àrìpọ̀tẹ́lì àwa ò wá tẹnu àbùkù báyàn àwa ṣe family meeting lórí bí ṣe ń lọ ní àgbáyé àti ní Nàìjíríà ní àní rí jù báyìí lọ́wọ́ àfihàn pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè bó bá dénú yẹn bá pín ẹ bá tọ̀tọ̀rí àwọn èèyàn bá wa fọ́n ká kẹ́ ẹ fi ṣe evangelism káwọn èèyàn lè mọ bó ṣe ń lọ àárẹ̀ bára wa ṣe wọ àfihàn pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè ire lójú owó rire kàbìtì ó dìgbà.